ṣe, kò sógun tó ṣòro fún ọ. Mo gbé iṣẹ́ mi tọ̀ wá ó bá mi tún ṣe. Jésù mi ò. Jésù Ọlọ́run wòlíì Adérẹ̀mí. Olóore ọ̀fẹ́, kò sógun tó Olúwa kò lè ṣe. Kò sógun tó ṣòro fún ọ. Mo gbé bí mi tọ̀ wá ó bá mi tún ṣe. Jésù aláàánú mi. lóore. Bá yé mi tọ̀ wá ó bá mi tún ṣe. Kò sógun tó Olúwa kò lè ṣe, kò sógun tó ṣòro fún ọ. Mo gbé lé mi tọ̀ wá ó bá mi tún ṣe. Jésù Aláàánú. aláàánú Jésù olóore. bá mi tún ṣe o. Bá yé mi tọ̀ wá ó bá mi tún ṣe. Ọlọ́run wòlíì Adérẹ̀mí. Ọlọ́run oríkè àánú ìtúsílẹ̀. Dákun wá fi àánú yanjú ọ̀rọ̀ mi. Jésù aláàánú. Jésù olóore. Bá yé mi tọ̀ wá ó bá mi tún ṣe. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbóhùn mi, ó wá sọ́dọ̀ rẹ gbà mí níbi gbélébùú. Olúwa jọ̀ọ́ gbà mí, ìwọ̀n bí ọ nínú mọ́. Alábòkun lọ gbà mí níbi àgbélébùú. Bá mi tún ṣe, ó wá ó bá mi tún ṣe. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ bàbá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ọba tó pọ̀ ní ipá àti agbára. Ó wá ó bá mi tún ṣe, mo bá yé mi tọ̀, ó wá ó bá mi tún ṣe. Ó wá ó bá mi tún ṣe, mo bá yé mi tọ̀, ó wá ó bá mi tún ṣe. Wọ́n fi mí ṣẹlẹ́yà, wáyé mi tọ̀, ó wá ó bá mi tún ṣe. Ọrùn mi dà, wáyé mi tọ̀, ó wá ó bá mi tún ṣe. Débi tọ̀, ó wá ó bá mi dá sí. Wáyé mi tọ̀, ó wá ó bá mi tún ṣe. Lórúkọ Jésù Kristi, ọ̀run yóò bá wa tún ayé wa ṣe. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, a ó rí àánú gbà. Bí a ṣe fẹ́ gbàdúrà ti òní, lórúkọ Jésù, ọ̀run kó darapọ̀ mọ́ wa. Mo kí gbogbo wa pé a káàbọ̀ sórí afẹ́fẹ́. Yóò dára fún wa lórúkọ Jésù Kristi olùgbàlà. Ẹ jẹ́ kí gbogbo wa sí Bíbélì wa sí Psalm 35. Psalm 35. Psalm 35 yóò dára fún wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àdúrà tí a ń gbà yìí, àdúrà àánú ni. Àdúrà tí a ń gbà lọ́wọ́ yìí, àdúrà àánú. Lórúkọ Jésù, a ó sì rí àánú gbà. Tí ayé ènìyàn bá rí àánú gbà, ohun gbogbo ni ènìyàn rí gbà. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ayé, ṣùgbọ́n tí kò sí àánú nínú gbogbo ìrìn àjò wọn. Ìwọ tó wà lábẹ́ ohùn yìí, tó wá síwájú Ọlọ́run fún àánú, mo fẹ́ kí gbogbo wa ká gbáradì láti lè gba àdúrà àgbáyọrí. Yorùbá ní ẹni tó bẹ̀rẹ̀ kọ́ ni o, kọ́ ló níṣẹ́ o, bí kò sí ẹni tí ó ṣiṣẹ́ náà dé òpin. Ẹ jẹ́ kí gbogbo wa gbé omi wa, ẹ jẹ́ ká gbé omi wa síwájú. Yóò dára fún wa lórúkọ Jésù. Ẹ jẹ́ ká gbé omi wa síwájú, ká ṣí Bíbélì wa sí Psalm 35. Psalm 35. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run ayérayé, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó pọ̀ nípa àti agbára. A gbé ọ̀gá yàn lógo, bàbá gba ọpẹ́ wa. Ẹ̀mí mọ́ òde ọ̀run, ó yá gba ìyìn wa. Ọba tó pọ̀ nípa àti agbára, ó ti mú wa lọ, ó tún dá wa padà síbi láyọ̀ àtàlàáfíà lónìí. Ó jẹ́ kí aburú kó ṣẹlẹ̀ sí wa.
ìdààmú wàhálà ò jẹ́ kó jẹ́ tiwa, ogun àlákàlà ò jẹ́ kó borí wa, ọ̀fọ̀ ọ̀tá ò jẹ́ kó bà wá, lójú oorun lójú ayé ò jẹ́ aláàbò fún wa. Ògo ni fún orúkọ rẹ o bàbá. A wá bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì wá. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ tá a ti fi mójú ògo yín bínú, Olúwa dáríjì wá. Olúwa fa ìwé ẹ̀ṣẹ̀ wa ya, mú ẹ̀ṣẹ̀ wa lọ sóko ìgbàgbé. A ti ṣẹ̀ sí ọ nígbà tí a mọ̀, a ti ṣẹ̀ sí ọ nígbà tí a mọ̀. Olúwa dáríjì wá o. Rántí ikú rẹ lórí igi àgbélébù, àánú tí ó lé apá ọ̀tún rí gbà. Olúwa jẹ́ káwa náà ra àánú náà gbà. Olúwa jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan tó wà lábẹ́ òun jẹ́ kí wọ́n ra àánú gbà. Bá a ṣe fẹ́ máa gbàdúrà àánú lónìí, Olúwa ilẹ̀kùn àánú ó yá kó ṣí fún wa o. Ojú rere rẹ Olúwa jẹ́ ká rí gbà. Ní orúkọ Jésù, gbogbo ogun tó máa ń tilẹ̀kùn àánú mọ́nìyàn, lórúkọ Jésù ọ̀run kó ṣẹ́ fún wa lónìí o. Ká sì rí àánú gbà ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Àmín. Ẹ jẹ́ ká gbé omi wa síwájú. Gbogbo ìwọ tó bá ṣẹ̀ ní kándù ẹ tàn sí ẹ̀gbẹ́ ẹ, bébí náà ṣe tàn tèmi. Lórúkọ Jésù yóò dára fún wa, a ó sì rí àánú gbà. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Psalm 35, ibi tí a bá dé ní ọ̀sẹ̀ tó kọjá. Ibẹ̀ náà ni a ó tún ti bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ yìí. Yóò sì dára fún wa ní orúkọ Jésù Kristi olùgbàlà. Psalm 35. Ẹ jẹ́ kí gbogbo wa ó ṣí Bíbélì wa sí Psalm 35. Ibẹ̀ la ó ti bẹ̀rẹ̀ àdúrà títí òní ní ẹsẹ̀ ìkẹjọ. Psalm 35 verse 8. Ibẹ̀ la ó ti bẹ̀rẹ̀ àdúrà tí òní. Psalm 35 verse 8. Ẹ jẹ́ kí gbogbo wa ó ṣí Bíbélì wa. Ẹ jẹ́ ká ṣí síwájú wa. Ibẹ̀ ni a ó ti bẹ̀rẹ̀ àdúrà tí òní. Lórúkọ Jésù a ó sì rí ojú rere àti àánú Ọlọ́run. A ó rí gbà ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. A ó rí àánú gbà. Psalm 35 verse 8. Ó ní kí ìparun kí ó wá sí orí rẹ̀ ní òjijì. Àwọn rẹ̀ tí ó dẹ kó mú òun ti ìkára rẹ̀. Ta ni Ọlọ́run sọ níbí? Gbogbo agbára tí ò jẹ́ ká ráàánú gbà nínú ìrìn àjò wa, gbogbo àwọn ogun tó ń dìde tì wá tí ó ti ilẹ̀kùn àánú mọ́ ènìyàn, gbogbo àwọn ogun tó ń gba ire dànù mọ́ ènìyàn lọ́wọ́, ó ní kí ìparun wá sí orí wọn ní òjijì. Àwọn rẹ̀ tí ó dẹ kó mú òun tìkára rẹ̀, ìparun náà ni kí wọ́n ó ṣubú sí. Tá a bá rí ní tí Bíbélì ń sọ níbi tó bá yé wa dáadáa, tí Bíbélì ń sọ níbi bá yé gbogbo wa dáadáa, a ó rí i pé Bíbélì ń jẹ́ kó yé wa pé àwọn kan wà tí wọ́n fẹ́ pa wá run. Ó ní tìkára rẹ̀, ìparun náà ni kí wọ́n ó ṣubú sí. Àwọn wo? Àwọn tí wọ́n fẹ́ ká rí ní ògo, tí wọ́n fẹ́ ká rí ògo lò. Ẹ jẹ́ ká gbàdúrà yìí. A ó gbàdúrà, àdúrà tá a fẹ́ gbà yìí, ìpele àdúrà mẹ́fà ni. Ìpele àdúrà mẹ́fà òun la ó gbà. A ó sọ fún Ọlọ́run pé Olúwa, àwọn tó ń tilẹ̀kùn àánú mọ́ mi, agbára tó ń tilẹ̀kùn àánú mọ́ mi, ẹ̀dá ènìyàn tá a bí nínú obìnrin, tá a fabẹ́ gbé jáde nínú obìnrin tó ń ti ilẹ̀kùn àánú mọ́ mi, Olúwa fàánú parun lónìí. Ó ní ìjọba ká, ó ní ìkí ìparun kí ó wá sórí wọn ní òjijì. Àwọn kan wà tí wọ́n ń ti ilẹ̀kùn àánú mọ́ ènìyàn. Ẹ jẹ́ á sọ fún Olúwa pé Olúwa, ta lẹni tó ń ti ilẹ̀kùn àánú mọ́ mi? Olúwa jẹ́ kí ìparun wá sí orí wọn lójijì. Ẹ jẹ́ á ké pe Jésù olùgbàlà. Àkókò tá a wà yìí, àkókò àdúrà ni. Ẹ jẹ́ á ké pe pé Olúwa, ta lẹni tó lóun fẹ́ pa mí run nítorí àánú, nítorí ògo tó dá mọ́ mi, nítorí ògo tó dá mọ́ ọmọ mi, nítorí ògo tó dá mọ́ aya mi. Ta lẹni tó ní ilẹ̀kùn àánú ò ní ṣí fún mi? Kí ìparun kí ó wá sí orí rẹ̀ ní òjijì àti àwọn rẹ̀ tó dẹ sílẹ̀. Ṣé gbọ́, àwọn kan fẹ́ kí wọ́n dẹ àwọn sílẹ̀ nítorí pé wọ́n rí i pé o fẹ́ ra àánú gbà, o fẹ́ rí àánú lò nínú ayé, wọ́n wá dẹ àwọn sílẹ̀ fún ọkàn rẹ. Ó ní kí ó mú òun tìkára rẹ̀, àwọn tó dẹ sílẹ̀ kó mú òun tìkára rẹ̀, ìparun náà ni kó ṣubú sí. Kí là ń pè ní àwọn? Tàkúté. Ọ̀pọ̀lọpọ̀ ti kó sínú tàkúté lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ti kó sínú tàkúté tí ò lè jáde mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti kó sínú páńpẹ́ ayé. Ọ̀pọ̀lọpọ̀ ti kó sínú àwọn tó jẹ́ pé ibẹ̀ náà ló ti ń yí, ibẹ̀ ló ti ń lọ, ló ti ń bọ̀. Kò sí nǹkan kan míì tó lè achieve nínú ayé nítorí pé ó ti bọ́ sínú àwọn. Bíbélì sì ń jẹ́ kó yé wa pé kí ìparun kí ó wá sórí rẹ̀ ní òjijì, àwọn rẹ̀ tí ó dẹ kó mú òun tìkára rẹ̀. That means pé ẹni tó dẹ àwọn sílẹ̀ fún èmi àti ẹ, inú àwọn yìí náà ni kí a kókó sí fún rẹ̀. Ẹ jẹ́ á gbàdúrà pé Olúwa, ta ló dẹ àwọn sílẹ̀ fún mi?
ta ló di àwọ̀n sílẹ̀ fún ọmọ mi, ta ló di àwọ̀n sílẹ̀ fún aya mi tó ní mi ò ní ràánú gbà. Òní ní ọjọ́ àánú o, Ọlọ́run ní ká ya ọjọ́ eléyìí sí mímọ́, ká fi máa gba àdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí fún àánú. Ìwọ tó mọ̀ pé ìdílé rẹ ní ìdí àánú, ìwọ tó mọ̀ pé ayé rẹ ní ìdí àánú, ìwọ náà gbàdúrà, darapọ̀ mọ́ wa kó o gbàdúrà pé Olúwa, ayé mi ní ìdí àánú rẹ. Olúwa, ayé ọmọ mi ní ìdí àánú rẹ. Olúwa, ṣí ilẹ̀kùn àánú fún mi. Ẹ̀mí mímọ́, ṣí ilẹ̀kùn àánú fún mi. Ọba àwọn ọba, ṣí ilẹ̀kùn àánú fún mi. Ayé mi ní ìdí àánú rẹ. Iṣẹ́ mi ní ìdí àánú rẹ. Ìdílé mi ní ìdí àánú rẹ. Ìgbéyàwó mi ní ìdí àánú rẹ. Olúwa, ṣàánú fún mi. Ẹ̀mí mímọ́, ṣàánú fún mi. Ọba àwọn ọba, ṣàánú fún mi. Atóbijù, ṣàánú fún mi. Ẹ já gbàdúrà fún àánú. Psalm 35 verse 8 ó ní kí ìparun kó wá sí orí wọn ní òjijì, àwọn rẹ̀ tí ó dẹ kó mú òun tìkára rẹ̀, ìparun náà ní kí wọ́n ó ṣubú sí. Ẹ gbọ́, bẹ́ẹ̀ Ọlọ́run ti gbè wá níjà, ó kù kí àwa gan fúnra wa gbéra wa níjà. Ọlọ́run ti jẹ́ kó yé ọ pé àwọn kan wà ó, wọ́n wá bó ṣe fẹ́ parun, àwọn kan wà wọ́n wá bó ṣe ní ràánú gbà, àwọn kan tiẹ̀ wọ́n wá kó ràánú gbà ṣùgbọ́n kó má wúlò fún ọ. Ó yẹ ẹja gbàdúrà pé Olúwa ó ti kọ́ wa ní bá a ṣe lè gbàdúrà pé kí ìparun wá sórí wọn ní òjijì. Ó yẹ Olúwa, àwọn rẹ̀ tó mú kó tó dẹ sílẹ̀ fún ọ kó mú ohun tìkára rẹ̀, ìparun náà ni kí wọ́n ó ṣubú sí. Ẹja ké pe Jésù lóhùn rárá pé Olúwa, Jésù bàbá mi gbà mí, ẹni tó dẹ àwọn burúkú sílẹ̀ fún mi, ẹni tó dẹ àwọn burúkú sílẹ̀ fún ọmọ mi pé mi ò ní ràánú gbà. Olúwa, jẹ́ kí àwọn yìí, jẹ́ kó ń fúnra rẹ̀ kó sínú àwọn yìí. Olúwa, ẹni tó dẹ àwọn póríṣiríṣi àwọn àìsàn wà, àwọn tó dẹ sílẹ̀ fún ẹlòmíì ní àìsàn, àwọn tó dẹ sílẹ̀ fún ẹlòmíì ní àìrọ́mọbí, àwọn tó dẹ sílẹ̀ fún ẹlòmíì ní kó má gbádùn ọkọ, kó má gbádùn ìyàwó, àwọn tí wọ́n dẹ sílẹ̀ fún ẹlòmíì ní pé kí iṣẹ́ rẹ̀ ó má lọ déédéé, kó ṣàmọ́ kó tó jẹun kó má béèrè, kó má tọrọ jẹ. Ẹjá gbàdúrà. Wọ́n sì níbi kú ilé ò pa ní tòde ò ní pa ní o. Ẹjá sọ òtítọ́ fúnra wa. Ẹjá gbàdúrà. Ikú ilé gangan ló le jù, ogun ilé ló le jù, ogun inú ẹbí ló le jù. Ẹjá sọ fún Olúwa pé Olúwa, ọkàn mi yóò, tábàwọ̀ verse 9, ọkàn mi yóò máa yọ̀ ní ti Olúwa, yóò sì máa yọ̀ nínú ìgbàlà rẹ̀. That means pé Ọlọ́run nìkan ló lè gbà wá là, ó nìkan ló lè ṣí ilẹ̀kùn àánú fún wa. Ẹjá pariwo pé Olúwa, ó ní ọkàn mi yóò máa yọ̀ ní ti Olúwa, ọkàn mi yóò máa yọ̀ nínú ìgbàlà rẹ̀. Nígbà tí àwọn tó di àwọ̀ sílẹ̀ fún ọ tó bá ti kó sínú ẹ̀, ọkàn rí ó yọ̀ sí Olúwa nínú ìgbàlà. Ọkàn tọ́lọ́run ti gbà ọ́ là, ọkàn rí ó máa yọ̀, inú rí ó máa dùn. Ẹjá sọ fún Olúwa pé Olúwa, ta ló di àwọn sílẹ̀ fún mi pé kí n má ràánú gbà? Ta ló di àwọn sílẹ̀ fún ọkọ mi pé kó má ràánú gbà? Ta ló di àwọn sílẹ̀ fún aya mi pé kó má ràánú gbà? Ta ló di àwọn sílẹ̀ fún ìdílé mi kó má ràánú gbà? Olúwa, jẹ́ kó ń fúnra rẹ̀ kó kó sínú àwọn tó dẹ sílẹ̀ yìí. Ẹ̀mí mọ́, jẹ́ kó kó sínú àwọn tó dẹ sílẹ̀ yìí. Olúwa gbà mí, Olúwa gbà mí. Ó ní ọkàn mi yóò yọ̀ ní ti Olúwa, yóò sì máa yọ̀ nínú ìgbàlà rẹ̀. Ẹjá sọ fún Olúwa pé Olúwa gbà mí là. Ẹ̀mí mímọ́ gbà mí là kí n bẹ̀rẹ̀ sí ràánú. Èní ni ọjọ́ àánú. Olúwa, jẹ́ kí n ràánú gbà. Olúwa, jẹ́ kí n ràánú gbà. Olúwa, jẹ́ kí n ràánú gbà. Ẹ̀mí mọ́, jẹ́ kí n ràánú gbà. Ọba àwọn ọba, jẹ́ kí n ràánú gbà. Ẹjá gbàdúrà sí Olúwa. Àkókò àdúrà rèé. Ẹjá gbàdúrà kó sílẹ̀kùn àánú fún wa. Ẹ wò ó, mo máa ń sọ kíní kan fún àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ wa ó ní ogun lé bàbá, ogun lé ìyá kò jẹ́ ká débi tó yẹ ká dé. Ṣó wá yẹ káwọn ọmọ náà wọ́n mọ̀ tó débi ibi tó yẹ kí wọ́n ó dé? Nígbà tí ìwọ mọ̀mọ́ ti mọ ọ̀nà tó ti lè jagun fún ọmọ rẹ, ó ti mọ ọ̀nà tó ti lè jagun fún ìdílé rẹ. Ẹjá lanu ká sọ̀rọ̀ pé Olúwa, àkókò ti tó. Olúwa gbà mí. Àánú ni ayé mi ń fẹ́. Olúwa gbà mí. Ta ló ń dẹ àwọn sílẹ̀ fún mi pé mi ò ní ràánú gbà? Ẹ wò, ẹlòmíì ibi tó ti yẹ kó ràánú gbà wọ́n ti dẹ àwọn sílẹ̀ fún, yóò sì kó sínú àwọn yìí. Gbogbo bá ti kó sínú àwọn yìí tó yẹ kó ṣàánú fún, ò ní ṣàánú fún. Ìjà ni ó lè mọ bẹ́ẹ̀ ni tí ó yẹ kó ṣàánú fún jà, nítorí pé ó ti wà nínú àwọn ọ̀tá. Ẹjá sọ fún Olúwa pé Olúwa gbà mí. Àwọn tí ọ̀tá mi dẹ sílẹ̀, Olúwa jẹ́ kí wọ́n kó sí fúnra wọn. Gbogbo ẹni tó dẹ àwọn sílẹ̀ fún ọkàn mi, Olúwa jẹ́ kí wọ́n kó sí. Gbogbo ẹni tó dẹ àwọn sílẹ̀ fún ọmọ mi, Olúwa jẹ́ kí wọ́n kó sí àwọn náà fúnra wọn. Ẹjá ké pe Jésù. Ẹjá gbàdúrà. Àkókò àdúrà rèé. Ẹjá gbà. Verse 10 ó ní gbogbo egungun mi ni yóò wí pé Olúwa, ta ni ó dàbí ìwọ tí ń gba tálákà lọ́wọ́ àwọn tí ó lágbára jùlọ? Ṣé ti gbọ́? Ó ní tí ń gba tálákà lọ́wọ́ àwọn tó lágbára jùlọ. That means pé àwọn kan ń bẹ wọn lágbára o, wọ́n ní agbára òkòkò, ṣùgbọ́n ta ló lè gbà ọ́? Olúwa ni. Olúwa ló lè gbà ọ́ lọ́wọ́ àwọn tálákà yìí. Olúwa ló lè gbà ọ́. Ó ní gbogbo egungun mi ni yóò wí pé Olúwa, ta ni ó dàbí ìwọ? Onìkan ló lè ṣílẹ̀kùn àánú fún ọ tó fi lè bèèrè. Ta tẹ̀ ló fẹ́ fi wí Ọlọ́run?
kò sẹ́ni tó lè dàbí Ọlọ́run nínú ayé rẹ̀. Òun nìkan ló lè ṣoore yìí fún ọ, òun nìkan ló lè ṣílẹ̀kùn àánú yìí fún ọ. Ó yẹ béèrè fún àánú pé Olúwa, gbogbo egungun mi ni yóò wí pé Olúwa, ta ni ó dàbí ìwọ tí ń gba tálákà lọ́wọ́ àwọn tí ó lágbára jù lọ? Àní tálákà àti aláìní lọ́wọ́ ẹni tí fi ń ṣe ìkógun. Ẹ wò ó, ìkógun, kí ni ìtumọ̀ ìkógun? Ẹni tí wọ́n rán níṣẹ́ ẹrú, ẹni tí wọ́n rán níṣẹ́ ẹrú, ẹni tí ò bá ráàánú gbà wọ́n ó rán níṣẹ́ kíṣẹ́, wọ́n ó bẹ́ lọ́wọ́ ẹ̀kọ́wọ́ ẹ. Mo ti sọ tèmi fún yín nígbà kan. Rẹ̀mí ó yẹ́yẹ́yẹ́ bá mi lọ sí, Rẹ̀mí ó yẹ́yẹ́yẹ́ bá mi lọ sí my 2, lọ bá mi lọ sí my 2, lọ bá mi wo kínní, tí n bá ti dé má wọ́rì, màá ṣe báyìí fún ẹ, màá ṣe báyìí fún ẹ. Iṣẹ́ ẹrú ni, nítorí pé kò sí àánú nínú ayé mi nígbà náà. Ta ló lè pè mí tí ó ràn mí níṣẹ́ ẹrú mọ́ nísìn? Ṣó possible mọ́? Kí ló fẹ́ fún mi? Ìwọ náà béèrè fún àánú yìí pé Olúwa, àánú ni ayé mi ń fẹ́. Olúwa, gbogbo ẹnikẹ́ni tó rán mi níṣẹ́ ẹrú nítorí pé mo jẹ́ tálákà, gbogbo ẹni tó rán ọmọ mi níṣẹ́ ẹrú nítorí pé ó jẹ́ tálákà, Olúwa fàánú yí ayé mi padà, fàánú yí ayé ọmọ mi padà, Olúwa fàánú yí ayé ọkọ mi padà. Ìwọ ìyàwó, gbàdúrà fọ́kọ rẹ. Jẹ́ ayé ọkọ rẹ bá dá, ayé àwọn ọmọ rẹ náà ó dá, ayé ìwọ gan fúnra rẹ ó ní ìtumọ̀. Èmi gbà mí ẹlòmíì ó mọ̀ wò pé bóyá àmọ́ kí ni ẹni yìí sọ, kò yẹ kó sọ eléyìí lórí afẹ́fẹ́. Ó tán tara rẹ ní, torí Ọlọ́run ló ń jà fún èmi. Ẹni tó bá gbọ́ tínú rẹ̀ ò bá dùn, inú rẹ̀ ò ní dùn títí láéláé. Ìwọ ni kó gbàdúrà fún ayé tiẹ̀ pé Olúwa, àánú lèmi ń fẹ́ o. Ojú rere tẹ́mi ò rí gbà, tẹ́mi bàbá ò rí gbà, Olúwa jẹ́ kí ọmọ mi bẹ̀rẹ̀ sí rí gbà láti òní lọ. Ojú rere tí ìran mi kankan ò rí rí, Olúwa jẹ́ kémi ó jẹ́ kó torí mi bẹ̀rẹ̀. Nígbà tó ń sin Jésù, bóun ni wọ́n ṣe tún ní rí ọwọ́ agbára Ọlọ́run nínú ayé rẹ̀? Wọ́n gbọ́dọ̀ rí nínú ayé rẹ̀, wọ́n gbọ́dọ̀ rí nínú ayé àwọn ọmọ rẹ̀. Tá a bá wo fásì 11, ó ní àwọn ẹlẹ́rìí èké dìde sí mi, wọ́n ń bi mí ní ohun tí èmi kò mọ̀. Àwọn ẹlẹ́rìí èké ilé bàbá rẹ̀ ó dìde sí ọ. Tó o bá lè gbàdúrà káàánú fọhùn nínú lórí ọ̀rọ̀ rẹ̀, wọ́n ó dìde pé Jésù rẹ̀ dà. Ṣé bó ń pe Jésù ni? Ṣé ò wá ní Jésù mọ́ ni? Ṣé Jésù ò wá dá lóhùn mọ́ ni? Àwọn ẹlẹ́rìí èké dìde sí mi, wọ́n ń bi mí ní ẹni tẹ́mi kò mọ̀, nítorí pé kò sí àánú ni. Yá sọ fún Olúwa pé Olúwa, àánú ni mo béèrè fún. Bó ṣe ní ọjọ́ èní ká mọ ìyá sọ́tọ̀ fún àdúrà àánú, a sì bẹ̀rẹ̀ sí béèrè fún àánú báyìí. Olúwa já rà àánú gbà. Gbé omi rẹ dání níbi tó wà pé Olúwa, àánú ni ayé mi ń béèrè fún. Olúwa jẹ́ kí ayé mi rà àánú gbà. Olúwa jẹ́ kí ayé mi rí àánú gbà. Ẹ má jẹ́ kí ayé mi rí àánú gbà. A tóbi jù, àánú ni ayé mi ń béèrè fún. Àánú ni ayé ọmọ mi ń béèrè fún. Olúwa jẹ́ ká rí àánú gbà. Ẹ má jẹ́ ká rà àánú gbà. Ẹ má jẹ́ ká rà àánú gbà. Ẹ má jẹ́ ká rà àánú gbà. Ẹ já béèrè fún àánú. Tí o bá tàánú bá fọhùn nínú ayé rẹ, ẹlẹ́rìí èké wo ni ó dìde tí ó mọ̀ bí ọ́ ní ohun tí o mọ̀? Ohun tí wọ́n ti mọ̀ pé ò ní. Wọ́n ti rò mọ́mí ẹjọ́ ẹ̀yá wa ní 5,000 naira, wọ́n ti mọ̀ pé ò ní lọ́wọ́. Mọ́mí ẹjọ́ ẹ̀yá wa 1 million, wọ́n ti mọ̀ pé ò ní. Ṣùgbọ́n wọ́n mọ̀ fẹ́ fi ọ́ ṣe yẹ̀yẹ́ ni. Ìwọ béèrè fún àánú pé nígbà tí ọ̀tá rẹ bá béèrè 1 million, kó o lágbára láti fún 2 million. Pé Olúwa, ilẹ̀kùn àánú tí ò ṣí fún ìran mi rí, Olúwa jẹ́ kó ṣí fún mi. Ilẹ̀kùn àánú tí ò ṣí fún ìdílé mi rí, Olúwa jẹ́ kó ṣí fún mi. Ilẹ̀kùn àánú tí ò ṣí fún ọmọ mi rí, tí fún ìran kan rí nínú àwọn ọmọ ìran mi, Olúwa jẹ́ kó ṣí fún ọmọ tèmi. Ẹ já gbàdúrà, ẹ já gbàdúrà. Verse 12, ó ní wọ́n ń fi búburú sọ oore fún mi láti sọ ọkàn mi di òfo. Ẹ já sọ fún Ọlọ́run pé Olúwa, ta ni mo ṣàánú? O mọ̀ pé wọ́n ga tó máa ṣàánú, ẹni tó ṣàánú ó sì máa fi búburú san àánú fún ọ. Ó yá sọ fún Olúwa pé Olúwa, ta ni mo ṣàánú fún tó wá fi búburú san oore fún mi? Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, ṣí ilẹ̀kùn àánú fún mi. Olúwa ṣí ilẹ̀kùn àánú fún mi. Olúwa ṣí ilẹ̀kùn àánú fún mi. Olúwa ṣí ilẹ̀kùn àánú fún mi. Àánú láyé mi ń béèrè. Olúwa jẹ́ kí ayé mi rí àánú gbà. Ẹ má jẹ́ kí ayé mi rí àánú gbà. Ẹ já béèrè fún àánú, ẹ já béèrè fún àánú, àánú tó kọjá òye ènìyàn. Àánú tí ìran mi ò tí ì rírú ẹ̀ rí. Àánú tí wọ́n rí rí nínú ìdílé mi. Olúwa ó yá sílẹ̀kùn àánú fún mi. Ẹ béèrè fún àdúrà àánú ni. Àdúrà àánú là ń gbà pé Olúwa ṣàánú fún mi. Ó ní ṣùgbọ́n bí ó ṣe ti èmi ni, nígbà tí ara wọn kò dá, aṣọ àwẹ̀ ni aṣọ mi. Mo fi àwẹ̀ rí ọkàn mi sílẹ̀, àdúrà mi sì padà sí mi ní àyà. Ṣé ti gbọ́? Òun ló fi lè gbọ́dọ̀ gbàdúrà. Òun ló fi lè gbọ́dọ̀ gbàdúrà. Àwọn mélòó lèmi àti ẹ ti ṣe láàánú tó jẹ́ pé dípò kí wọ́n mọ̀ọ́re, ibi náà tún fi ń san fún ọ. Ìwọ ń gbà àwẹ̀ nítorí wọn, ò ń gbàdúrà nítorí wọn, ṣùgbọ́n àwọn ń ṣe ibi sí ọ. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé àdúrà rẹ àti àwẹ̀ rẹ yóò padà sí àyà rẹ, tàbí sí pé ó ra àánú gbà.
ẹ jẹ́ á sọ fún olúwa pé olúwa àánú láyé mi ń béèrè fún, àánú láyé mi ń béèrè fún. Olúwa jẹ́ kí ayé mi ràánú gbà, olúwa jẹ́ kí ayé mi ràánú gbà, olúwa jẹ́ kí ayé mi ràánú gbà. Ẹ wò ó, ẹ jẹ́ á gbàdúrà sí ọlọ́run pé olúwa àánú láyé mi ń fẹ́, àánú láyé ọmọ mi ń fẹ́, àánú láyé mi ń fẹ́. Láti àárọ̀ mò ń sọ fún inú mi kan ń dùn pé olúwa ó mọ̀ dá kéèyàn súnmọ́ ọlọ́run, ó mọ̀ dá kéèyàn mọ Jésù o. Ìwọ tó o bá tí ì mọ ọlọ́run, ìwọ tó jẹ́ mùsùlùmí tó tí ì mọ ànábì, ohun tí mò ń sọ lórí òkè àánú ìtúsílẹ̀, o gbọ́dọ̀ mọ ọlọ́run. Nígbà tó bá mọ ọlọ́run, ojú rere ó mọ̀ wá orí, kì í wá ṣèwọ nìkan àtàwọn ọmọ rẹ, ojú rere ó mọ̀ wá wọn rí ni. Ó jẹ́ sọ fọlọ́run pé olúwa ṣùgbọ́n bí ó ṣe ti èmi ni nígbà tí ara wọn kò dá, aṣọ àwẹ̀ ni aṣọ mi, ó ti gba àwẹ̀, ó ti ibi náà fi ń san fún ọ nítorí pé wọ́n rí i pé kò sáànú ni, àánú ni ò sí náà ṣe ń fi ibi san fún ọ. Tó o bá ṣàánú fẹ́ lómi nǹkan tó wá fi ibi san fún ọ nítorí pé àánú yìí pọ̀ nínú ayé rẹ, ò tiẹ̀ ní mọ̀ pé ó fi ibi san. Já sọ fún olúwa pé olúwa ayé mi ń fẹ́ àánú rẹ, ẹ̀mí mímọ́ ayé mi ń fẹ́ àánú rẹ, olódùmarè ìdílé mi ń fẹ́ àánú rẹ. ẹ já béèrè fún àánú. Àdúrà mẹ́fà kan sì wà tí mo fẹ́ ká gbà nígbà táwọn bá parí àdúrà yìí, dábàá parí program ẹ̀ ní a ó gba àdúrà mẹ́fà náà. Àdúrà mẹ́fà náà ní agbára. ẹ já sọ fún olúwa pé olúwa ayé mi ń fẹ́ àánú rẹ, ẹ̀mí máa ayé mi ń fẹ́ àánú rẹ, jẹ́ kí n rí àánú gbà, ayérayé jẹ́ kí n rí àánú gbà, olúwa jẹ́ kí n rí àánú gbà. Ọba àwọn ọba jẹ́ kí n rí àánú gbà, jẹ́ kí àwọn ọmọ mi rí àánú gbà, jẹ́ kí ilé mi rí àánú gbà, jẹ́ kí ọ̀nà mi rí àánú gbà, jẹ́ kí iṣẹ́ mi rí àánú gbà. Ẹlòmíì abá ní ó gbàdúrà dádì ẹ gbàdúrà fún wa, dádì ẹ mọ̀ pàdúrà wa lónìí o, wọn ò ní yọjú, wọn máa ń pè mí lóru kí n gbàdúrà fáwọn. Ìyẹn tí ò gbàgbọ́, bó mẹ́rin kan sọ̀rọ̀ lónìí, mo ní kí obìnrin orísun ẹ̀jẹ̀ tó bá fọwọ́ kàn sẹ́ ti aṣọ ẹ̀, ìsun ẹ̀jẹ̀ ń ó dá kó tó gbàgbọ́. Àwọn nǹkan kan wà tó ti ṣe before kó tó fọwọ́ kan aṣọ Jésù Kristi. Ó ti ṣe àwọn nǹkan kan, ìwọ náà gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan kí àdúrà ó tó gbà. Kí wòlíì ẹgbẹgbẹ̀rún máa gbàdúrà fún ọ tí wọn kò bá tí ì ní Jésù nínú ayé rẹ, tó o bá tí ì pinnu láti rí àánú gbà, o kò sí ilẹ̀kùn àánú kankan tí ó ṣí. O gbọ́dọ̀ pinnu ni pé mo fẹ́ ra àánú gbà. Obìnrin orísun ẹ̀jẹ̀ pinnu ni pé tí n bá lè fọwọ́ kan aṣọ rẹ̀, ṣùgbọ́n kó tó sọ pé kó tó pinnu yìí kọ́, ó ti ṣe àwọn nǹkan kan. Báíbù ò sọ, wọn kọ́ àkọọ́lẹ̀ ò sí níbẹ̀ ni pé kí ni obìnrin orísun ẹ̀jẹ̀ yìí ti ṣe. Ṣé o mọ iye àdúrà tó ti gbà? Ṣé o mọ iye àwẹ̀ tó ti gbà? Ṣé o mọ iye ẹkún tó ti sun kó tó sọ pé tó ń bá ẹjẹ́ ń jẹ́ ìfọwọ́ kan ìṣẹ́, ṣé ọjọ́ kan ṣoṣo ló wá ní ẹjẹ́ ìfọwọ́ kan ṣẹ́ ti aṣọ rẹ̀? Ẹ mọ iye àdúrà tó ti gbà, ẹ mọ iye àwẹ̀ tó ti gbà, ẹ mọ iye ìṣòro tó ti ṣe. Bátílómìù afọ́jú à ń gbẹ̀sọ́ olúwa àánú ni Bátílómìù rí gbà, jẹ́ ráàánú gbà. Ìtí Bátílómìù ti ṣe, nǹkan tí Bátílómìù ti ṣe, ṣé èmi àti ẹ náà ti ṣe? Nǹkan tí Bátílómìù ti ṣe, ìwọ tó o bá ń gbọ́ mi, ṣé èmi àti ẹ náà ṣe? Bíbélì ò sọ àwọn nǹkan yìí ni. Bátílómìù náà ó ti gbà àwẹ̀, ó ti gbà oríṣiríṣi àwẹ̀. Ẹ wò gbàtà tó wá pa á lẹ́nu mọ́ pé dákẹ́ jàre. Ó tún wá kígbe lóhùn rárá sí pé Jésù ṣàánú mi, Jésù ṣàánú fún mi. Wọ́n sì ní ó yá máa bọ̀, ó ní kó máa bọ̀, ó ti gbóhùn rẹ̀, ó ní kó máa bọ̀. Ó ṣe kí ni? Ó wá faṣọ ẹ̀yà, tàbí sí pé ó pinnu, ó gbé àwọn ìgbésẹ̀ kan, ó gbé aṣọ èkísà tó wọ̀ nígbà tí ò ríran mọ́, ó báṣọ yìí dànù pé àwọn tó ń dí mi lọ́wọ́ yìí, ní tí ó dí mi lọ́wọ́ tí ò ní jẹ́ kí n lè súnmọ́, aṣọ èkísà tó jẹ́ ẹ̀gbin. Ìwọ náà kí ni ẹ̀gbin nínú ayé rẹ tí ò jẹ́ kó o tí ì ráàánú gbà? Kí ni ẹ̀gbin nínú ayé ọkọ rẹ tí ò tí ì fi ráàánú gbà? Àwọn aṣọ ẹ̀gbin yìí ó gbọ́dọ̀ bọ́ dànù. Bí Bátílómìù ṣe bọ́ aṣọ ẹ̀gbin dànù, ó gbọ́dọ̀ bọ́ dànù. Ìgbà náà ló tó lè ráàánú gbà. Ẹ jẹ́ á pariwo pé olúwa àánú ni ayé mi ń fẹ́, ẹ̀mí mímọ́ àánú ni ayé mi ń fẹ́, ọba àwọn ọba àánú ni ayé mi ń fẹ́, àánú ni iṣẹ́ mi ń fẹ́, àánú ni ìdílé mi ń fẹ́. Ẹ jẹ́ á ké pe Jésù olùgbàlà pé olúwa àánú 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 àánú. Máa béèrè fún àánú níbi tó wà, máa béèrè fún àánú, àánú tó kọjá òye rẹ pé olúwa ọjọ́ èní ọjọ́ àánú ni lórí òkè àánú ìtúsílẹ̀. Olúwa jẹ́ kí n ráàánú gbà, olúwa jẹ́ kí n ráàánú gbà, ẹ̀mí jẹ́ kí n ráàánú gbà, ọtọ́bi jù jẹ́ kí n ráàánú gbà, ọba àwọn ọba jẹ́ kí n ráàánú gbà. Ọjọ́ èní ọjọ́ àánú ni. Olúwa jẹ́ kí n ráàánú gbà, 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 olúwa jẹ́ kí n ráàánú gbà. Àwọn agbára kan máa ń mú èèyàn ṣe lásán tí wọn kì í fẹ́ jẹ́ kí èèyàn ráàánú gbà. Ẹ jẹ́ á sọ fún olúwa pé olúwa agbára wo ló mú mi ṣe lásán tí ò fẹ́ kí n ráàánú gbà? Olúwa fi wọ́n sínú ìgbèkùn, olúwa fi wọ́n sínú ìdè, jẹ́ kí n ráàánú gbà. Nílé bàbá àti ìyá mi, láàrin ọ̀rẹ́, láàrin ẹgbẹ́, olúwa jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ráàánú gbà. Nínú ìrìn àjò mi jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ráàánú gbà. Ẹ jẹ́ á béèrè fún àánú. Tá a bá wo verse 14,
ó ní èmi ṣe ara mi bí ẹni pé ọ̀rẹ́ tàbí arákùnrin mi tilẹ̀ ni, èmi ń fi ìbànújẹ́ tẹríba bí ẹni tí ń ṣọ̀fọ̀ ìyá rẹ̀. Àwọn wò ẹgbọ́, ó ní èmi ṣe ara mi bí ẹni pé àwọn kan wà tí wọ́n ń fi ara rẹ̀ hàn fún gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ṣùgbọ́n àwọn iná wọn ń gba àánú dànù tí wọ́n jẹ́ kó rà àánú gbà. Sọ fún Olúwa pé Olúwa, ta ni èmi ń fi ọkàn tán gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó jẹ́ pé kó tilẹ̀kùn àánú mọ́ mi? Ẹni tó ń fara tì í gangan ló tún tilẹ̀kùn àánú mọ́. Ó ní èmi ṣe ara mi bí ẹni pé ọ̀rẹ́ tàbí arákùnrin mi tilẹ̀ ni. Ìwọ ń wò pé ọmọ ìyá mi ni, ọmọ ìyá ẹ̀ gangan ló sì ń tilẹ̀kùn àánú mọ́. Ó ń wò pé ọmọ bàbá mi ni, ọmọ bàbá yìí gangan ló sì ń tilẹ̀kùn àánú mọ́. Ọlọ́run ni ó béèrè fún àánú pé Olúwa, àánú láyé mi ń fẹ́. Olúwa, àánú ni, àánú, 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 àánú. Máa béèrè fún àánú pé Olúwa, ó ní èmi ń ṣe ara mi bí ẹni pé ọ̀rẹ́ tàbí arákùnrin mi ni. Ìwọ ń ṣe ara rẹ bí ẹni ọmọ ìyá mi ni. Ọmọ ìyá yìí gangan lọ́rùn ló sì ń tilẹ̀kùn àánú mọ́. Ọmọ ìyá yìí ni ò jẹ́ kó rí àánú gbà. Ọmọ ìyá yìí ni ò jẹ́ kó rójú rere gbà. Ó mọ irú ìrìn àjò tó rìn lórí ayé rẹ ni. Ṣé o mọ irú ìrìn àjò tó rìn lórí ayé àwọn ọmọ rẹ ni pé àwọn ọmọ lágbájá ló láíláíláíláí ojú òun kọ́ ni wọ́n ti ṣe rere, wọn ò ní ra àánú gbà. Ó jẹ́ pariwo pé àánú látòkè wá, ó yá bí ayé mi wò. Àánú láti òkè wá, ó yá bí ayé mi wò. Ta ni mò ń fojú wò bí ọ̀rẹ́? Ta ni mò ń fojú wò bí arákùnrin mi? Ta ni mò ń fojú wò bí ọmọ ìyá mi tó tó gan ló ń ní mi lára? Òun ló ń tilẹ̀kùn àánú mọ́ mi. Olúwa fi iná pín wa níyà. Olúwa ṣí ilẹ̀kùn àánú fún mi. Ó yá máa béèrè fún àánú, máa béèrè fún àánú, máa béèrè fún àánú pé Olúwa, ó yá ṣí ilẹ̀kùn àánú fún mi. Olúwa ṣí ilẹ̀kùn àánú fún mi. Olúwa ṣí ilẹ̀kùn àánú fún mi. Òní ni ọjọ́ àánú. Ọlọ́run ní ká béèrè fún àánú bí Olúwa, ilẹ̀kùn àánú o, ẹ̀mí mímọ́ yá ẹ ṣí fún mi. Ilẹ̀kùn àánú o, ayérayé ẹ ṣí fún mi. Omi tí mo gbé dání, Olúwa yí padà sí agbára ẹ̀jẹ̀ rẹ̀. Yí padà sí agbára ẹ̀jẹ̀ rẹ̀. Gbogbo àmì burúkú tó wà lára mi, gbogbo àmì tó wà nínú ayé mi tí ò jẹ́ kí n rà àánú gbà, Olúwa lo omi láti wò mí sàn. Olúwa lo omi láti lò mí sàn. Olúwa lo omi láti wò mí sàn. Olúwa lo omi láti wò mí sàn. Olúwa yí omi padà sí omi àánú. Olúwa yí omi padà sí omi àánú. Olúwa yí omi padà sí omi àánú. Ó yẹ jẹ́ gbàdúrà. Verse 15 rẹ̀, à ń gbàdúrà láti Psalm 35 verse 15. Psalm 35 verse 15. Ṣùgbọ́n nínú ìpọ́njú mi wọ́n yọ̀. Ṣé ti gbọ́? Àwọn kan fẹ́ kí nínú ìpọ́njú, nínú tó bá ń là kọjá, àwọn kan ń yọ̀ nínú rẹ̀. Àwọn kan ń yọ̀ ọ́ pé lágbájá la ìpọ́njú kọjá, tàbẹ̀dùn ó la ìpọ́njú kọjá. Àwọn kan ń yọ̀ ṣùgbọ́n nínú ìpọ́njú mi wọ́n yọ̀, wọ́n sì kó ara wọn jọ. Àwọn ènìyàn kéèyàn kó ara wọn jọ sí mi, èmi kò sì mọ̀, wọ́n ń fà mí ya, wọn kò sì dákẹ́. Ṣé ti gbọ́? Àwọn ènìyàn kéèyàn wọ́n kó ara wọn jọ pé ò ní ra àánú gbà. Ìwọ sọ fún Olúwa pé Olúwa, agbára tó ṣílẹ̀kùn àánú, agbára tó ṣílẹ̀kùn àánú fún Ámánì, tó fún Mọ́dékáì lórí Ámánì, Olúwa ó yá ṣílẹ̀kùn àánú fún mi. Olúwa ṣílẹ̀kùn àánú fún mi. Agbára tó ṣílẹ̀kùn àánú fún Hánà, ó yá ṣílẹ̀kùn àánú fún mi. Agbára tó ṣílẹ̀kùn àánú fún Jábésì, ó yá ṣílẹ̀kùn àánú fún mi. Agbára tó ṣílẹ̀kùn àánú fún Bátílómì, ó yá ṣílẹ̀kùn àánú fún mi. Agbára tó ṣílẹ̀kùn àánú fún àwọn ènìyàn ìgbàanì, ó yá ṣílẹ̀kùn àánú fún mi. Olúwa ṣílẹ̀kùn àánú fún mi. Àdúrà yìí mo fẹ́ kó o gbà á pé Olúwa, Ọlọ́run ayérayé ó kọjú sí àwọn ọmọ Ísírẹ́lì, ó sì mú wọn la òkun já. Ó wá kọ ẹ̀yìn sí Fáráò, Fáráò sì ṣègbé sínú òkun. Ó yá sọ fún Olúwa pé Olúwa, ó ní àwọn tó ń yọ̀ mí nínú ìpọ́njú mi, Olúwa wọn kó ara wọn jọ, àwọn ènìyàn kéèyàn. Ó yá sọ fún Olúwa pé Olúwa, látòní lọ ó yá bẹ̀rẹ̀ sí kọ̀yìn sí wọn. Gbogbo ẹnikẹ́ni tó ń tilẹ̀kùn àánú mọ́ èmi àti ìdílé mi, ẹ̀yin ogun ọ̀run ẹ bẹ̀rẹ̀ sí kọ̀yìn sí wọn. Ọba àwọn ọba ó yá bẹ̀rẹ̀ sí kọ̀yìn sí wọn. Ó yá bẹ̀rẹ̀ sí kọ̀yìn sí wọn. Tá bá wo verse 16 rẹ̀, ó ní pẹ̀lú àwọn alágàbàgebè tí í ṣe ẹlẹ́yà ní àpèjẹ, wọ́n pa eyín wọn sí mi. Tàbí sì pé wọ́n ń pa eyín wọn sí mi, tàbí sì pé wọ́n ń lo agbára òkùnkùn lórí ayé rẹ. Ọ̀pọ̀lọpọ̀ láti gẹ́jẹ tó ti wà lórí àìsàn, ọ̀pọ̀lọpọ̀ láti pa eyín kẹ̀kẹ́ sí eyín ayé tí ò rí àánú gbà. Ó yá sọ fún Olúwa pé Olúwa, ilẹ̀kùn àánú ó yá máa ṣí fún èmi Adérẹ̀mí níbikíbi. Ó yá máa ṣí, ilẹ̀kùn àánú máa ṣí fún àwọn ọmọ mi, ilẹ̀kùn àánú máa ṣí fún ìdílé mi, ilẹ̀kùn àánú máa ṣí fún aya mi, ilẹ̀kùn àánú máa ṣí fún ọkọ mi. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Àdúrà àánú là ń gbà yìí. Ní àkókò púpọ̀ ẹ já gbàdúrà yìí pé Olúwa, jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣí fún mi nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, nínú ọdún yìí. Olúwa, jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣí fún mi. Jẹ́ kó bẹ̀rẹ̀ sí ṣí fún ọkọ mi. Ilẹ̀kùn àánú tí ń tẹ́ ìṣẹ́, ilẹ̀kùn àánú tí ń nu omijé nù, ilẹ̀kùn àánú tí ń gba
èkísà dànù lọ́rùn ènìyàn. Olúwa jẹ́ kó ṣí fún mi. Olúwa jẹ́ kó ṣí fún mi. Olúwa jẹ́ kó ṣí fún mi. Ilẹ̀kùn àánú tí mo mú ènìyàn tayọ láàrin ẹgbẹ́. Ilẹ̀kùn àánú tí mo mú ènìyàn tayọ nídìílé bàbá. Ilẹ̀kùn àánú tí mo mú ènìyàn tayọ nídìílé ìyá. Olúwa jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣí fún mi. Olúwa jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣí fún mi. Ó ní èmi ó ṣàánú fún àwọn tèmi ó ṣàánú fún. Ẹ jẹ́ sọ fún Olúwa pé Olúwa, àánú láyé mi ń fẹ́. Olúwa jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣí fún mi. Ẹ̀mí má jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣí fún mi. Ẹ̀mí má jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣí fún mi. Ẹ̀mí má jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣí fún mi. Ẹ̀mí má jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣí fún mi. Àánú láyé mi ń fẹ́ Olúwa. Jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣí fún mi. Jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣí fún ìdílé mi. Jẹ́ kí ilẹ̀kùn àánú ó ṣí fún ọmọ mi. Ẹ béèrè fún àánú. Ẹ béèrè fún àánú. Àánú máa ń ṣiṣẹ́ lórí ohun gbogbo ni. Èmi ò mọ nǹkan tó fẹ́. Bóyá ìwòsàn ló ń fẹ́ o. Bóyá ọmọ ló ń wá o. Bóyá ọkọ ló ń wá o. Àánú máa ń ṣiṣẹ́ lórí ohun gbogbo ni. Ó yá tọ́ fún Ọlọ́run pé Olúwa jẹ́ kí n rá àánú gbà. Olúwa jẹ́ kí n rá àánú gbà. Olúwa jẹ́ kí n rá àánú gbà. Èní lọ́jọ́ àánú lórí òkè àánú ìtúsílẹ̀. Olúwa jẹ́ kí n rá àánú gbà. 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 Tá bá wo verse 17, ó ní Olúwa Olúwa ìwọ ò ti máa wò pẹ́ tó. Yọ ọkàn mi kúrò nínú ìparun wọn. Ẹni mi kan náà lọ́wọ́ àwọn kìnìún. Olúwa ó ti máa wò pẹ́ tó lórí ìyanu mi. Olúwa ṣílẹ̀kùn àánú fún mi, jẹ́ kí n rí ìyanu. Olúwa ó ti máa wò pẹ́ tó lórí ọ̀rọ̀ ọmọ yìí. Olúwa ó ti máa wò pẹ́ tó lórí ọ̀rọ̀ ọkọ mi. Olúwa ó ti máa wò pẹ́ tó lórí ọ̀rọ̀ aya mi. Olúwa ó ti máa wò pẹ́ tó lórí ọ̀rọ̀ ìdílé mi. Olúwa ṣí ilẹ̀kùn àánú fún wa. Olúwa ṣí ilẹ̀kùn àánú fún wa. Ẹ já béèrè fún àánú. Ẹ já béèrè fún àánú. Ẹ já béèrè fún àánú. Olúwa ilẹ̀kùn àánú ó yá bẹ̀rẹ̀ sí ṣí. Ilẹ̀kùn àánú ayé mi ó yá bẹ̀rẹ̀ sí ṣí. Ilẹ̀kùn àánú ayé mi ó yá bẹ̀rẹ̀ sí ṣí. Ilẹ̀kùn àánú ayé mi ó yá bẹ̀rẹ̀ sí ṣí. Ilẹ̀kùn àánú ayé àwọn ọmọ mi ó yá bẹ̀rẹ̀ sí ṣí. Ilẹ̀kùn àánú ayé ọkọ mi ó yá bẹ̀rẹ̀ sí ṣí. Ẹ já gbàdúrà fún àánú. Ẹ já gbàdúrà fún àánú. Tá bá wo verse 18, ó ní èmi ó ṣọpẹ́ fún ọ nínú àjọ ńlá. Èmi ó máa yìn ọ́ ní àwùjọ ọ̀pọ̀ ènìyàn. Nígbà tí ilẹ̀kùn àánú bá ṣí fún ọ, ìgbà náà ló tó lè dúpẹ́. Ìgbà náà ló tó lè yin Ọlọ́run ní àwùjọ àwọn ènìyàn. Ó yá sọ fún Olúwa pé Olúwa ilẹ̀kùn àánú ó yá máa ṣí fún mi. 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 Ilẹ̀kùn àánú máa ṣí. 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 Ilẹ̀kùn àánú máa ṣí fún èmi àti ìdílé mi. Ilẹ̀kùn àánú ó yá máa ṣí. Ilẹ̀kùn àánú ó yá máa ṣí. Ilẹ̀kùn àánú ó yá máa ṣí. Ó ní èmi ó sọpẹ́ fún ọ nínú àjọ ńlá. Èmi ó yìn ọ́ ní àwùjọ àwọn ènìyàn. Májẹ̀mú kan ní lọ́dọ̀ Ọlọ́run pé Olúwa tí ilẹ̀kùn àánú bá ṣí fún mi, èmi ó yìn ọ́ láwùjọ àwọn ènìyàn. Èmi ó sọpẹ́ fún ọ. Èmi ó fi ọpẹ́ fún ọ. Olúwa ó yá ilẹ̀kùn àánú ó yá máa ṣí fún mi. Gbogbo ìwọ tó wà lábẹ́ òrì, béèrè fún àánú. Àánú láyé rẹ ń fẹ́. Béèrè fún àánú pé Olúwa agbára àánú ó yá gbé mi wọ̀. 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 Tá bá wo verse 19, verse 19, Psalm 35 verse 19, ó ní má ṣe jẹ́ kí àwọn tí ń ṣe ọ̀tá mi lòdì kí ó yọ̀ mí. Bẹ́ẹ̀ ni kí o má ṣe jẹ́ kí àwọn kí ó kórìíra mi láì nídìí kí ó ṣẹ́jú sí mi. Àwọn kan kórìíra rẹ ní àìnídìí. Wọ́n ń kórìíra rẹ nítorí àánú tí ń bẹ nínú ayé rẹ ni wọ́n ṣe ń kórìíra rẹ. Nítorí àánú tí ń bẹ nínú ayé ọmọ rẹ náà ṣe ń kórìíra rẹ. Nítorí àánú tó ń rí nínú ìgbéyàwó rẹ náà ṣe ń kórìíra rẹ. Wọ́n sì ń wá gbogbo ọ̀nà láti tilẹ̀kùn àánú yìí. Ó yá sọ fún Olúwa pé Olúwa má tilẹ̀kùn àánú mọ́ mi. Ẹ̀mí mímọ́ má tilẹ̀kùn àánú mọ́ mi. Ayérayé má tilẹ̀kùn àánú mọ́ mi. Ọba àwọn ọba má tilẹ̀kùn àánú mọ́ mi. Atóbijù má tilẹ̀kùn àánú mọ́ mi. Alágbára láyé àti lọ́run, ó yá àkókò tó. Má tilẹ̀kùn àánú mọ́ mi. Ṣí ilẹ̀kùn àánú fún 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 ìdílé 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 mi. Ó yá ẹ gbàdúrà pé ẹ já képe Ọlọ́run pé Olúwa àánú ni mo fẹ́. Àánú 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 àánú. Olúwa àánú láyé mi ń fẹ́. Àánú láyé mi ń béèrè fún. Olúwa jẹ́ kí n ráàánú gbà nínú ọ̀sẹ̀ yìí. Olúwa jẹ́ kí n ráàánú gbà nínú oṣù yìí. Olúwa jẹ́ kí n ráàánú gbà. Olúwa nínú ọdún yìí. Olúwa jẹ́ kí n ráàánú gbà. Ẹ sọ fún Olúwa pé Olúwa ṣí ìwé àánú kàn mí. Olúwa ìwé àánú Olúwa ṣí hàn mí. Olúwa ṣí ìwé àánú kàn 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 mí.
Olúwa ṣí ìwé àánú kàn mí, Olúwa ṣí ìwé àánú kàn mí, Olúwa ṣí ìwé àánú kàn ọmọ mi. Tí Ọlọ́run bá ṣí ìwé àánú kàn wá, ohun gbogbo tá à ń béèrè ohun ni Ọlọ́run gbogbo ẹ̀ pátá lọ́lọ́run ó ṣe fún wa. Ẹ jẹ́ á bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa ìwé àánú, Olúwa yá bẹ̀rẹ̀ sí ṣí kàn mí, Olúwa bẹ̀rẹ̀ sí ṣí ìwé àánú kàn mí, Olúwa bẹ̀rẹ̀ sí ṣí ìwé àánú kàn mí, Ẹ̀mí Mímọ́ bẹ̀rẹ̀ sí ṣí ìwé àánú kàn mí, Olódùmarè ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ ó yá bẹ̀rẹ̀ sí ṣí ìwé àánú kàn mí, ó yá bẹ̀rẹ̀ sí ṣí ìwé àánú, ó yá lo omi láti ṣí ilẹ̀kùn àánú fún mi, ó yá lo omi láti ṣí ilẹ̀kùn àánú fún mi. Ẹ jẹ́ á ké pe Ọlọ́run pé Olúwa alágbára láyé àti lọ́run, ó yá lo omi, Olúwa lo omi láti ṣí ilẹ̀kùn àánú fún mi, Ẹ̀mí Mímọ́ lo omi láti ṣí ilẹ̀kùn àánú fún mi, ayérayé lo omi láti ṣí ilẹ̀kùn àánú fún mi, ẹ̀mí àwọn wòlíì ó yá lo omi, Olúwa lo omi, Olúwa lò, Olúwa lò, Olúwa lò, Olúwa lò láti ṣí ilẹ̀kùn àánú fún mi, Olúwa lò láti ṣí ilẹ̀kùn àánú fún ìdílé mi. Ẹ jẹ́ á bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa lò láti ṣí ilẹ̀kùn àánú fún mi, ayérayé lo omi láti ṣí ilẹ̀kùn àánú fún mi. Ẹ jẹ́ ká gbàdúrà yìí, àdúrà tá a fẹ́ gbà yìí, àdúrà alákọ̀ọ́kọ́ ni pé Olúwa ta ni alátakò àánú mi, Olúwa ta ni alátakò àánú mi, ta ni alátakò nílé bàbá àti ìyá mi, ta ni alátakò níbi tí ó ti yẹ kí ilẹ̀kùn àánú máa ṣí fún mi. Olúwa fi wọ́n sínú ìdè. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á pe Jésù ní ìgbà mẹ́ta pé Olúwa ta ni alátakò níbi tó ti yẹ kí ilẹ̀kùn àánú máa ṣí fún mi tó ń takò mí. Olúwa ẹ̀mí wo lẹ̀mí alátakò tó ń takò mí níbi tó ti yẹ kí n máa rí oore gbà. Ẹ̀mí wo lẹ̀mí alátakò tó ń takò mí níbi tó yẹ kí n ti ní ọkọ. Ẹ̀mí wo lẹ̀mí alátakò tó ń takò mí níbi tó yẹ kí n ti ní ìgbéga lẹ́nu iṣẹ́. Olúwa fi wọ́n sínú ìdè. Ẹ̀mí wo lẹ̀mí alátakò tó ń takò mí níbi tó ti yẹ kí n rí olùrànlọ́wọ́. Olúwa ó yá fi wọ́n sínú ìdè. Ẹ jẹ́ á pe Jésù ní ìgbà mẹ́ta ká gbàdúrà yìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa ẹ̀mí wo lẹ̀mí alátakò tó ń tilẹ̀kùn àánú mọ́ mi. Olúwa ó yá fi sínú ìdè ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ó yá fi sínú ìdè. Ẹ̀mí wo lẹ̀mí alátakò tó ń ti ilẹ̀kùn àánú mọ́ mi. Ẹ̀yin ogun ọ̀run ó yá fi sínú ìdè. Ẹ̀mí wo lẹ̀mí alátakò tó ń ti ilẹ̀kùn ojú rere mọ́ mi. Ẹ̀yin ogun ọ̀run ó yá fi sínú ìdè. Ẹ̀mí wo lẹ̀mí alátakò tó ní mi ò ní ràánú gbà. Ẹ̀yin ogun ọ̀run ó yá fi sínú ìdè. Ẹ̀mí wo lẹ̀mí alátakò tó ń takò àwọn ọmọ mi níbi ilẹ̀kùn ẹ̀ṣọ́ rere wọn, ó yá fi wọ́n sínú ìdè. Ẹ jẹ́ á gbàdúrà àánú, èní lọ́jọ́ àánú. Pé Olúwa ẹ̀mí wo lẹ̀mí alátakò tó ní mi ò ní rí ojú rere Ọlọ́run. Ẹ̀mí wo lẹ̀mí alátakò tó ní mi ò ní rí olùrànlọ́wọ́. Ẹ̀mí wo lẹ̀mí alátakò tó ní ayé mi ò ní nítumọ̀. Ẹ̀mí wo lẹ̀mí alátakò tó ní bí mo ṣe lọ ni wọ́n ṣe bọ̀. Ẹ̀mí wo lẹ̀mí alátakò tó ń bá mi sùn tó ń bá mi jí. Olúwa ẹ fi wọ́n sínú ìdè. Ẹ̀mí alátakò tí kì í jẹ́ kéèyàn ràánú gbà. Ẹ pe Jésù olùgbàlà, ó yá kó fi wọ́n sínú ìdè, ó yá kó fi wọ́n sínú ìdè, ó yá kó fi wọ́n sínú ìdè, ó yá fi wọ́n sínú ìdè. Ẹ jẹ́ á sọ fún Olúwa pé Olúwa fi iná ṣí wọn lẹ́yìn mi. Gbogbo ẹ̀mí alátakò nílé bàbá àti ìyá mi, gbogbo ẹ̀mí alátakò lórí ìrìn àjò ọmọ mi. Olúwa fi iná ṣí wọn, fi iná pín wa níyà, fi iná ṣí wọn nídìí, fi iná ṣí wọn nídìí nínú ayé mi. Gbogbo ẹ̀mí alátakò ló nínú ayé mi, Olúwa fi iná ṣí wọn nídìí. Gbogbo ẹ̀mí alátakò tó lò ní bímọ, gbogbo ẹ̀mí alátakò tó lò ní gbàdúrà tó lò ní lọ́kọ, gbogbo ẹ̀mí alátakò tó lọ́mọ rẹ ò ní ṣeré lójú ayé rẹ, ó yẹ Olúwa fi iná ṣí wọn nídìí. Ẹ̀yin ogun ọ̀run ẹ fi kú ṣí wọn nídìí. Ẹ gbàdúrà pé Olúwa fi iná ṣí wọn nídìí. Ẹ̀yin ogun ọ̀run ẹ fi kú ṣí wọn nídìí. Gbogbo ẹ̀mí alátakò tó ní mi ò ní ràánú gbà nínú ìrìn àjò mi, ó yẹ fi wọ́n ṣí wọn nídìí, ó yẹ fi iná ṣí wọn nídìí. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, Olúwa ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ já gbàdúrà pé Olúwa ẹ̀mí alátakò wo ló ń jẹ́ kí ìyanu ó kọ̀yìn sí mi. Àdúrà ẹlẹ́ẹ̀kejì rèé o. Ẹ̀mí alátakò wo ló ń jẹ́ kí ìyanu ó kọ̀yìn sí mi. Olúwa má kọ̀yìn sí mi mọ́. Ẹ̀mí alátakò wo ló ń jẹ́ kí àánú kọ̀yìn sí mi. Ẹlòmíì àánú máa ń kọ̀yìn sí ni. Gbogbo ibi tó bá ti yẹ kó ra àánú ó sì kọ̀yìn sí, kò sì ní ra àánú náà gbà. Ẹ jẹ́ á sọ fún Olúwa pé Olúwa ẹ̀mí alátakò wo ló ń jẹ́ kí àánú kọ̀yìn sí mi. Ó yẹ Ọlọ́run ẹ fi iná ṣí wọn nídìí. Ẹ fi kú ṣí wọn nídìí. Ẹ fi kú ṣí wọn nídìí. Ẹ fi kú ṣí wọn nídìí. Ẹ̀mí alátakò wo ló ń jẹ́ kí àánú kọ̀yìn sí èmi àti ìdílé mi. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹlòmíì ògo tó mú wálé ayé, ògo tó yẹ kó máa ra àánú gbà ní káàkiri, ṣùgbọ́n àwọn ẹ̀mí kan, ẹ̀mí alátakò ti jẹ́ ká àánú kọ̀yìn sí, kò sì ra àánú gbà. Ẹ jẹ́ á sọ fún Olúwa pé Olúwa láàrin ẹgbẹgbẹ̀rún ènìyàn, Olúwa jẹ́ kí n ra àánú gbà. Ẹ́sà ra àánú gbà láàrin ẹgbẹgbẹ̀rún obìnrin. Jósẹ́fù ra àánú gbà láàrin ẹgbẹgbẹ̀rún ọkùnrin. Olúwa jẹ́ kémi náà ra àánú gbà. Jẹ́ kí àwọn ọmọ mi ó ra àánú gbà. Gbogbo ọmọ tó jáde lára mi jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ra àánú gbà. Mo pa á láṣẹ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ òun yìí, ó yẹ bẹ̀rẹ̀ sí ra àánú gbà. Ẹ gbàdúrà ẹlẹ́ẹ̀kejì yìí dáadáa pé Olúwa agbára ẹ̀mí òkùnkùn wo ló ń jẹ́ kí àánú kọ̀yìn sí mi.
agbára ẹ̀mí òkùnkùn ló ń jẹ́ káàánú kọ̀yìn sí àwọn ọmọ mi, agbára ẹ̀mí òkùnkùn ló ń jẹ́ káàánú kọ̀yìn sí iṣẹ́ mi, agbára ẹ̀mí òkùnkùn ló ń jẹ́ káàánú kọ̀yìn sí òwò mi. Ẹ̀yin ogun ọ̀run ẹ fi iná pín wa níyà, ẹ̀yin ogun ọ̀run ẹ fi iná pín wa níyà, ẹ̀yin ogun ọ̀run ẹ fi iná pín wa níyà, ẹ̀yin ogun ọ̀run ẹ fi iná pín wa níyà. Agbára ẹ̀mí òkùnkùn wo ló ń jẹ́ káàánú kọ̀yìn sọ́kọ mi, ibi tó yẹ kọ́kọ́ mi ó ti rí iṣẹ́ gbà, ibi tó yẹ kó ti rí kọ́ńtíráàtì gidi gbà. Agbára ẹ̀mí òkùnkùn ni wọ́n sì jẹ́ kó kọ̀yìn sí ènìyàn. Ó ibi tó yẹ kí wọ́n ti kí èèyàn kú oríire, ṣùgbọ́n ìgbà tí àánú bá ti kọ̀yìn sí èèyàn, wọn ò ní ṣàánú fún èèyàn. Sọ fún Olúwa, ẹ gbàdúrà pé Olúwa, ta ni mò ń bá daṣẹ́ pọ̀ tó ń lo agbára ẹ̀mí òkùnkùn láti jẹ́ káàánú kọ̀yìn sí mi? Ẹ̀gún ọ̀rọ̀ ẹ pé wa níyà. Ta ni mo bá dà òwò pọ̀ tó jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó kọ̀yìn sí mi, tó jẹ́ kí ẹ̀mí àánú kọ̀yìn sí mi? Ẹ̀yin ogun ọ̀rọ̀ ẹ fi iná pín wa níyà, ẹ̀yin ogun ọ̀rọ̀ ẹ fi iná pín wa níyà. Ẹ wò, ẹlòmíì bá àyàn daṣẹ́ pọ̀, ẹlòmíì bá àyàn dòwò pọ̀, ẹlòmíì níbi tó ń gbé, ẹlòmíì níbi tó ti ń ṣiṣẹ́, ibẹ̀ ló ti ń bá wọn dòwò pọ̀. Ó sì ń jẹ́ kí àánú kọ̀yìn sí ènìyàn. Ó sì fura, ó yá gbàdúrà pé Olúwa, agbára ẹ̀mí tó jẹ́ kí àánú kọ̀yìn sí mi, ẹ̀yin ogun ọ̀run yẹ pín wa níyà. Agbára ẹ̀mí òkùnkùn tó jẹ́ kí àánú kọ̀yìn sí mi, ẹ̀yin ogun ọ̀run yẹ pín wa níyà. Ó yẹ pín wa níyà. Ẹ jẹ́ gbàdúrà. Ẹ jẹ́ gbàdúrà pé Olúwa, àdúrà ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ pé Olúwa, jẹ́ kí oníṣẹ́ àánú ó jíṣẹ́ àánú fún mi lọ́sù yìí, lọ́dún yìí, lọ́sẹ̀ yìí. Olúwa, jẹ́ kí oníṣẹ́ àánú ó jíṣẹ́ àánú fún mi. Ẹ jẹ́ pariwo Jésù ní ìgbà mẹ́ta kí Olúwa, nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, nínú ọdún yìí, jẹ́ kí oníṣẹ́ àánú ó jíṣẹ́ àánú fún mi. Olúwa, jẹ́ kí oníṣẹ́ àánú ó jíṣẹ́ àánú fún mi. Tí ó bá jíṣẹ́ àánú fún ọ, ayé rẹ̀ ó mọ̀ yí padà. Olúwa, jẹ́ kí oníṣẹ́ àánú ó jíṣẹ́ àánú fún mi láàrin ẹgbẹ̀rún ènìyàn. Olúwa, jẹ́ kí oníṣẹ́ àánú ó jíṣẹ́ àánú fún mi. Àánú ó yá bẹ̀rẹ̀ sí wá mi rí. Èní lọ́jọ́ àánú lórí òkè àánú ìtúsílẹ̀. Olúwa, àánú ó yá máa wá mi rí. Gbogbo ibi tí mo bá ń lọ, jẹ́ kí oníṣẹ́ àánú máa jíṣẹ́ àánú fún mi. Gbogbo ibikíbi tí ọkọ mi bá ń lọ, jẹ́ kí oníṣẹ́ àánú ẹ̀ mọ̀ tó mọ oníṣẹ́ àánú ni. Tí wọ́n ní mọ́mí ẹ̀ mọ̀ wọ́ọ̀rì ṣe nǹkan tẹ́ fẹ́ jẹ́ tó ń torí ẹ̀ lẹ ṣe wá, ẹ̀ mọ̀ wọ́ọ̀rì ẹ̀ máa bá yín ṣe, ẹ̀ mọ̀ wọ́ọ̀rì ẹ̀ lọ jókòó. Àánú ni. Ẹ wo ìyá màmá kan give testimony. Ọmọ wọn fẹ́ lọ gba ìwé ìgbélú. Ó ní dádì, ẹ̀rù máa ń bà wọ́n, ní ẹ má bẹ̀rù. Wọ́n ní ìdíwọ́ wà ńbẹ̀, ṣùgbọ́n lórúkọ Jésù ọ̀run ó mú ìdíwọ́ náà kúrò. Immigration tó kọ́kọ́ pàdé kò sáànú lójú ẹ̀. Ó ní kó máa lọ. Ó ní no, they can't give you anything, you need to go. Ọmọ yẹn lọ, mọ́mí wọn làwọn ti ń lọ. Àwọn onídàdí mọ̀ sọ pé àwọn ò ra àánú gbà, pé já àwọn padà, já tún padà. Ó bá ṣe padà, àwọn pàdé immigration míì lọ́nà ló ní what happen, náà bá ṣàlàyé fún. Ẹni tó ti sọ pé káwọn máa lọ ló bá ní káwọn máa bọ̀. Wọ́n lẹ́ni gangan náà ló wá fún níwèé. Ẹ jẹ́ á sọ fún Olúwa pé Olúwa, nínú oṣù yìí, jẹ́ kí oníṣẹ́ àánú ó jíṣẹ́ àánú fún mi. Olúwa, jẹ́ kí oníṣẹ́ àánú ó jíṣẹ́ àánú fún ọmọ mi. Nínú oṣù yìí, jẹ́ kí oníṣẹ́ àánú ó jíṣẹ́ àánú fún ọkọ mi. Ẹ jẹ́ ké pe Ọlọ́run. Àdúrà ẹlẹ́ẹ̀kẹta rèé pé Olúwa, oníṣẹ́ àánú wo ló rán sí ayé mi tí ọ̀tá jẹ́ kó kọ̀yìn sí mi? Oníṣẹ́ àánú wo ló rán sí ayé mi tí ogun ìdílé bàbá mi jẹ́ kó kọ̀yìn sí mi? Oníṣẹ́ àánú wo ló rán sí mi tí ogun ilé ìyá jẹ́ kó kọ̀yìn sí mi? Oníṣẹ́ àánú wo ló rán sí mi tí ogun ìlara jẹ́ kó kọ̀yìn sí mi? Olúwa, jẹ́ kó kọjú sí mi, jẹ́ kó kọjú sí mi, jẹ́ kó kọjú sí mi, jẹ́ kó kọjú sí mi. Oníṣẹ́ àánú yá bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àánú lórí ayé mi, bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àánú lórí ayé ọmọ mi, bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àánú lórí ayé ọkọ mi, bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àánú lórí ayé aya mi, bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àánú. Olúwa, jẹ́ kí oníṣẹ́ àánú ó jíṣẹ́ àánú fún mi. Ẹ jẹ́ á pe Jésù. Ó nìkan ló lè ó ní èní lọ́jọ́ àánú lórí òkè àánú ìtúsílẹ̀. Ìwọ tó mọ̀ pé ayé rẹ fẹ́ àánú, ó jẹ́ lanu kó gbàdúrà pé Olúwa, oníṣẹ́ àánú ó yá jíṣẹ́ àánú fún mi. Àmì tó wà lára mi tí oníṣẹ́ àánú ò fi jíṣẹ́ àánú, àmì tó wà lára mi tí oníṣẹ́ àánú fi kọ̀yìn sí mi, Olúwa, lo mi sọ di iná, sọ mi di ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́, sọ mi di ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. Àlákàlà wo ló mú oníṣẹ́ àánú kọ̀yìn sí mi? Oúnjẹ àfúnjẹ ojú oorun wo ló mú oníṣẹ́ àánú kọ̀yìn sí mi? Olúwa, lo mi fún mi láti tú mi sílẹ̀. Olúwa, lo ẹ̀jẹ̀ Jésù fún mi láti tú mi sílẹ̀. Jẹ́ kí omi yí padà sí ẹ̀jẹ̀ rẹ kó tú mi sílẹ̀. Oníṣẹ́ àánú ò pariwo lẹ́ẹ̀mẹ́ta, pariwo lẹ́ẹ̀mẹ́ta pé oníṣẹ́ àánú ò, oníṣẹ́ àánú ò, oníṣẹ́ àánú ò. Ó yá wá èmi Adérẹ̀mí rí. Ó yá máa dárúkọ rẹ, máa dárúkọ àwọn ọmọ rẹ pé oníṣẹ́ àánú ò, oníṣẹ́ àánú ò, oníṣẹ́ àánú ò. Nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, nínú ọdún yìí, ó yá wá èmi Adérẹ̀mí àti ìdílé mi rí. Wá èmi Adérẹ̀mí àti ìdílé mi rí. Wá iṣẹ́ ìránṣẹ́ mi rí. Oníṣẹ́ àánú ò,
oníṣẹ́ àánú o, oníṣẹ́ àánú o, ó yá wá mi rí, ó yá wá mi rí, ó yá wá mi rí. Gbogbo bí tí n bá ń lọ, oníṣẹ́ àánú máa bá mi pàdé, oníṣẹ́ àánú láti òkè wá, ó yá máa bá mi pàdé, oníṣẹ́ àánú láti òkè wá, ó yá máa bá ọmọ mi pàdé, oníṣẹ́ àánú láti òkè wá, ó yá máa bá aya mi pàdé, oníṣẹ́ àánú láti òkè wá, ó máa bá ìdílé mi pàdé. Ẹja béèrè pé Olúwa, oníṣẹ́ àánú kan lọ́lọ́run dá mọ́ ọ, oníṣẹ́ àánú kan lọ́lọ́run dá mọ́ ayé rẹ̀, oníṣẹ́ àánú kan lọ́lọ́run dá mọ́ ògo rẹ̀, oníṣẹ́ àánú kan lọ́lọ́run dá mọ́ ìgbéyàwó rẹ̀, oníṣẹ́ àánú kan lọ́lọ́run dá mọ́ òwò tó ń ṣe yìí, ilé ìwé tó lọ, oníṣẹ́ àánú kan lọ́lọ́run kọ mọ́ ọ tó fi lọ ilé ìwé yìí. Ẹ jẹ́ á pariwo pé Olúwa, oníṣẹ́ àánú mi, ibo ló wà, ibo la dì ọ́ mọ́, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé wo ló de oníṣẹ́ àánú mi mọ́lẹ̀, Olúwa yá fi iná lọ tú sílẹ̀. Tá a bá tú oníṣẹ́ àánú rẹ sílẹ̀ nínú ìdè tó wà, kò lè wá ọ rí. Ẹ sọ fún Olúwa pé Olúwa, oníṣẹ́ àánú mi, ibo ló wà, ó yẹ ẹ já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìdí ayé lára rẹ̀, ó yá oníṣẹ́ àánú mi, ó yá wá mi rí, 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 oníṣẹ́ àánú ọmọ mi, ó yá wá rí. Ẹ wò ó, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ kan la fi di oníṣẹ́ àánú rẹ̀ tí ò fi wá ọ rí. Ìwọ náà ń wá pé nbo mo ti fẹ́ ra àánú gbà, bó mo ti fẹ́ ra àánú, bó mo làánú wà, a sì di àánú mọ́lẹ̀. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé náà fi dé, ó yá pariwo pé Olúwa, gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé èyí tá a fi di àánú mi mọ́lẹ̀, Olúwa máa já dànù, ẹ̀mí máa já dànù, ẹ̀mí máa já dànù, ẹ̀mí máa já dànù, ẹ̀mí máa já dànù. Èní lọ́jọ́ àánú, jẹ́ kí oníṣẹ́ àánú mi ó ra àánú gbà, jẹ́ kó ra àánú gbà, jẹ́ kó ra àánú gbà. Ẹyẹ àdúrà ẹlẹ́ẹ̀kẹrin rèé pé Olúwa, kí ọ̀sẹ̀ yìí tó parí, kí oṣù yìí tó parí, kí ọdún yìí tó parí, Olúwa jẹ́ kí n ra àánú gbà. Àánú láyé mi fẹ́, àánú tí ó mú mi kúrò nínú ìpọ́njú, àánú tí ó mú ọmọ mi kúrò nínú iṣẹ́ àti òṣè. Olúwa, kí ọdún yìí tó parí, kí ọ̀sẹ̀ yìí tó parí, kí oṣù yìí tó parí, Olúwa jẹ́ kí n ra àánú gbà. Máa béèrè fún àánú, máa béèrè fún àánú, máa béèrè fún àánú. Ìwọ màmá yìí máa béèrè fún àánú, ìwọ àǹtí yìí máa béèrè fún àánú. Orí òkè àánú ló wà yìí, Ọlọ́run sì ní ọjọ́ ẹ̀ ní lọ́jọ́ àánú. Gbogbo ìwọ tó mọ̀ pé ayé rẹ̀ fi àánú, èmi ò mọ ibi tó wà, bóyá orí ipò àìsàn ni, bóyá ọkọ ló ń wá, bóyá ìyàwó ló ń wá, bóyá ọmọ ló ń wá, bóyá iṣẹ́ ló ń wá, bóyá físà ló ń wá, bóyá ìwé ìgbélùú. Ó yá máa béèrè pé Olúwa, ọjọ́ àánú lọ́jọ́ ẹ̀ ní, jẹ́ kí n ra àánú gbà, jẹ́ kí n ra àánú gbà. Àwọn màláíkà tó gbé dìde lọ́jọ́ ẹ̀ ní pé ọjọ́ àánú, Olúwa jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣílẹ̀kùn àánú fún mi. Àwọn màláíkà tó gbé dìde ní ọjọ́ ẹ̀ ní pé ọjọ́ àánú, ó yẹ gbàdúrà fún Olúwa jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àánú fún mi. Ẹ já gbàdúrà, àdúrà ẹlẹ́ẹ̀karùn-ún rèé pé Olúwa, àwọn màláíkà tó gbé dìde lọ́jọ́ ẹ̀ ní pé ọjọ́ ẹ̀ ní lórí ọjọ́ òkè àánú ìtúsílẹ̀, ó yẹ gbé dìde, Olúwa ó yẹ gbé dìde. Ẹ já gbàdúrà, ẹ já gbàdúrà, ẹ já gbàdúrà. Ẹni tó ń tẹ angry head yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ, tó bá jẹ́ pé mistake ni ẹ jọ̀ọ́ kẹ́ni náà ń wo dáadáa kó tó máa tẹ̀. Tó bá jẹ́ pé ó máa tẹ angry head ni, ogun ọ̀run ó bá wí o. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, àwọn màláíkà tó ń pè àánú lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n kọ̀yìn sí ẹni náà tó bá yẹ pé ó ṣe, tó bá yẹ pé ó máa tẹ̀ ni, torí òun ló ń jẹ́ kó flag kìíní program yìí bó ṣe ń ṣe yìí. Lórúkọ Jésù, gbogbo ìwọ tó sì bẹ̀rẹ̀ sí tẹ like àti love yìí, lórúkọ Jésù, ilẹ̀kùn àánú yóò ṣí fún ọ, àánú yóò kọjú sí ọ. Lórúkọ Jésù, àánú yóò kọjú sí ọ ṣe lóore, àánú yóò kọjú sí ọ ṣe lóore, àánú yóò kọjú sí ọ ṣe lóore, àánú yóò kọjú sí ọ ṣe lóore. Olódùmarè, ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ó lọ fẹ́ mọ títóbi rẹ, wọ́n fẹ́ mọ bó ṣe jẹ́. Gbogbo ẹnikẹ́ni tí a rán sí nínú ìjọba òkùnkùn tó ń flag program yìí, lórúkọ Jésù, gbogbo ibikíbi tó bá lọ láti òní lọ, ilẹ̀kùn àánú kó mọ tì mọ́. Bó ṣe lóun fẹ́ mọ tilẹ̀kùn àánú pé òun fẹ́ káwọn èèyàn ó rí àánú gbà, lórúkọ Jésù, ilẹ̀kùn àánú kó bẹ̀rẹ̀ sí tì mọ́. Lórúkọ Jésù, ilẹ̀kùn àánú kó bẹ̀rẹ̀ sí tì mọ́, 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 ilẹ̀kùn àánú kó bẹ̀rẹ̀ sí tì mọ́. Gbogbo ẹnikẹ́ni tá a rán nínú ẹ̀mí òkùnkùn tó lóun ó mọ flag program yìí pé òun ò ní jẹ́ kí àwọn èèyàn ó rí àánú gbà, pé òun ò ní jẹ́ kí wọ́n rí ìtúsílẹ̀ gbà, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ilẹ̀kùn àánú kó bẹ̀rẹ̀ sí tì mọ́. Gbogbo ibikíbi tó bá lọ, ilẹ̀kùn àánú kó bẹ̀rẹ̀ sí tì mọ́, nítorí pé èní ni ọjọ́ àánú, oníṣẹ́ àánú yóò kọ̀yìn sí ẹni náà. Lórúkọ Jésù, gbogbo ìwọ tó wà lábẹ́ òun yìí, ló fẹ́ kó gbàdúrà pé Olúwa, pèsè olùrànlọ́wọ́ tó ní ojú àánú. Àdúrà ẹlẹ́ẹ̀karùn-ún la fẹ́ gbà yìí pé Olúwa, pèsè olùrànlọ́wọ́ tó ní ojú àánú fún ayé mi. Olùrànlọ́wọ́ pọ̀ oríṣiríṣi o. Àwọn kan ń bẹ olùrànlọ́wọ́ ni wọ́n, ṣùgbọ́n wọn ní ojú àánú. Wọ́n wo condition tó wà, wọ́n wo nǹkan tó ń là kọjá, ṣùgbọ́n wọ́n ní ìrànlọ́wọ́ lọ́wọ́, wọ́n ní àánú lọ́wọ́, wọ́n ní tó fi lè ṣàánú rẹ, wọ́n jẹ́ olùrànlọ́wọ́ tó lè ràn ọ́ lọ́wọ́, ṣùgbọ́n wọ́n ní ojú àánú. Àánú ń bẹ fún wọn,
ìrànlọ́wọ́ ń bẹ lọ́wọ́ wọn ṣùgbọ́n wọn ò ní ojú àánú. Òwò wàá sọ fún Olúwa pé Olúwa pèsè olùrànlọ́wọ́ tó ní ojú àánú fún ayé mi. Olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa pèsè ẹ̀ fún ayé mi. Ẹ pariwo Jésù ní ìgbà mẹ́ta, àdúrà ẹlẹ́ẹ̀karùn-ún là ń gbà yìí. Bí Olúwa olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa pèsè ẹ̀ fún ayé mi. Ẹ̀mí mímọ́ ó yá pèsè ẹ̀ fún ayé mi. Ayérayé pèsè ẹ̀ fún ayé mi. Olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa ó yá jẹ́ kó bá ayé mi pàdé. Olùrànlọ́wọ́ tó ní ojú àánú ni èmi ò ní kò béèrè olùrànlọ́wọ́ lásán o. Mi ò ní kò béèrè fún àánú lásán o. Olùrànlọ́wọ́ tó wá ní ojú àánú. Ẹ mọ̀ pé ẹ̀tọ́ ni kéèyàn jẹ́ olùrànlọ́wọ́, ọ̀tọ̀ ni kéèyàn jẹ́ ẹni tó láàánú, ṣùgbọ́n kó má ní ojú àánú. Kò ní ṣe kankan fún ọ, yóò kàn máa rántí ni, ṣùgbọ́n kò ní lè ṣàánú rẹ, kò ní lè ṣe kankan fún ọ, kò ní lè ràn ọ́ lọ́wọ́. Ṣùgbọ́n ó yá gbàdúrà pé Olúwa olùrànlọ́wọ́ tó ní ojú àánú, ó yá pèsè ẹ̀ fún ayé mi. Ẹ̀mí mímọ́ olùrànlọ́wọ́ tó ní ojú àánú, ó yá pèsè ẹ̀ sí ayé ọmọ mi. Olùrànlọ́wọ́ ẹ gbàdúrà yìí kíkankíkan, àdúrà àánú ni. Ó yẹ kó ẹ múra sí àdúrà yìí bí Olúwa olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa pèsè ẹ̀ fún ayé mi. Olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa pèsè ẹ̀ fún ayé ọmọ mi. Olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa pèsè ẹ̀ fún mi. Olúwa pèsè ẹ̀ fún ìdílé mi. Olúwa pèsè ẹ̀ fún ìdílé mi. Olúwa kó tó béèrè yóò ti ṣàánú rẹ̀ torí ó ní ojú àánú nínú. Òun Ọlọ́run ṣe ní kó béèrè pé Olúwa olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa ó yá béèrè fún bí olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa pèsè ẹ̀ sí ayé mi. Olúwa pèsè ẹ̀ sí ayé ọmọ mi. Olúwa pèsè ẹ̀ sí ayé ọkọ mi. Ó rí pé nígbà tí olùrànlọ́wọ́ tó ní ojú àánú tọ́lọ́run bá pèsè ẹ̀ fún ọ, nígbà tó bá fẹ́ rí ọ yóò fi ojú àánú gbé ọ dìde. Nígbà tó bá sú ọ yóò ṣàánú rẹ, yóò fi àánú gbé ọ dìde. Ẹ já sọ fún Olúwa pé Olúwa olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa gbé lé ayé mi lọ́wọ́. Olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa gbé lé ayé mi lọ́wọ́. Olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa gbé lé ayé mi lọ́wọ́. Olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa gbé lé ayé mi lọ́wọ́. Olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa gbé lé ayé mi lọ́wọ́. Olúwa gbé lé ayé mi lọ́wọ́. Olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa gbé lé ayé mi lọ́wọ́. Olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa gbé lé ayé mi lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ní olùrànlọ́wọ́ nínú ẹbí rẹ̀, àìmọye olùrànlọ́wọ́ nínú ẹbí, àìmọye olùrànlọ́wọ́ níbi iṣẹ́, àìmọye olùrànlọ́wọ́ káàkiri níbi gbogbo tí wọ́n rọ̀gbà yí ọ ká tán lè ràn ọ́ lọ́wọ́, ṣùgbọ́n wọn ò ní ojú àánú, kò sí ojú àánú tí wọ́n fi lè ràn ọ́ lọ́wọ́. Wọ́n kàn ní ìrànlọ́wọ́ yìí, wọ́n sì ní àánú yìí, ṣùgbọ́n kò sí ojú àánú. Tó o bá ń gbọ́ ohùn mi, sọ fún Olúwa pé Olúwa olùrànlọ́wọ́ tó ní ojú àánú, olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa pèsè ẹ̀ sí ayé mi. Olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa pèsè ẹ̀ sí ayé ọmọ mi. Olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa pèsè ẹ̀ sí oníṣẹ́ ìránṣẹ́ mi. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á gbàdúrà. Wọ́n flag ẹ̀ ní o, kọ́ ló ń ṣàánú o, àmọ́ tá a ṣe fún wọn o, àwọn ẹni bí ìkà ènìyàn. Ẹ jẹ́ á gbàdúrà pé Olúwa, ẹ jẹ́ á sọ fún Olúwa pé Olúwa olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa pèsè ẹ̀ fún ayé mi. Olúwa pèsè ẹ̀ fún ayé mi. Ẹ máa tẹ love àti like. Èmi ò rí ibi tó tún ti ń flag iṣẹ́ Ọlọ́run o, kọ́ ló ń ṣàánú fún ẹ rí pé ẹ̀mí òkùnkùn ti pọ̀ nínú ayé. Ẹ jẹ́ á sọ fún Olúwa pé Olúwa olùrànlọ́wọ́ tó ní ojú àánú, Olúwa gbé lé ayé mi lọ́wọ́. Ẹ má wọ́rí, ogun ọ̀run ó ṣèdájọ́ fún wọn. Wọn àmọ́rú wòlíì tí wọ́n wá bá pàdé, wọ́n rò pé àwọn wòlíì alọ́nilọ́wọ́gbà àwọn wòlíì èké orí Facebook. Ẹ̀yẹ máa wòran wò, yóò padà fẹnu ẹ̀ka. Ẹ já sọ fún Olúwa pé Olúwa olùrànlọ́wọ́, ẹ má jẹ́ ó dí wa lọ́wọ́. Ẹ já wọ́n gbàdúrà tiwa pé Olúwa olùrànlọ́wọ́ tí ó ní ojú àánú nínú. Olúwa kóṣù yìí tó parí, kí ọ̀sẹ̀ yìí tó parí, kí ọdún yìí tó parí, Olúwa gbé dìde, gbélé mi lọ́wọ́. Olúwa pèsè ẹ̀ fún ẹbí mi. Olùrànlọ́wọ́ tó ní ojú àánú nínú, Olúwa pèsè ẹ̀ fún ẹbí mi. Olùrànlọ́wọ́ tó ní ojú àánú nínú, Olúwa pèsè ẹ̀ fún ẹbí mi. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á gbàdúrà. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á gbàdúrà. Ẹ jẹ́ ká ké pe Ọlọ́run pé Olúwa olùrànlọ́wọ́ olùrànlọ́wọ́ tó kọjá òye àwọn ènìyàn. Olúwa gbé lé ẹbí mi lọ́wọ́. Ẹ̀mí mímọ́ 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 gbé lé ẹbí mi lọ́wọ́. Olùrànlọ́wọ́ Olúwa yá gbé lé mi lọ́wọ́. Olùrànlọ́wọ́ gbé lé mi lọ́wọ́. Olùrànlọ́wọ́ gbé lé mi lọ́wọ́. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á gbàdúrà. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa olùrànlọ́wọ́ tí ó tọ́ ìṣòro mi, Olúwa gbé lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ gbé lé wa lọ́wọ́. Àdúrà ẹlẹ́ẹ̀kẹfà, áńgẹ́lì aláàánú ó yá máa rántí mi láti òní lọ. Ṣé gbọ́? Áńgẹ́lì aláàánú ó yá bẹ̀rẹ̀ sí rántí mi láti òní lọ. Áńgẹ́lì aláàánú bẹ̀rẹ̀ sí rántí mi láti òní lọ.
áńgẹ́lì aláàánú bẹ̀rẹ̀ sí rántí mi láti òní lọ. ẹ já bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa áńgẹ́lì aláàánú o, ó yá bẹ̀rẹ̀ sí rántí mi láti òní lọ. áńgẹ́lì aláàánú ó yá bẹ̀rẹ̀ sí rántí mi láti òní lọ. áńgẹ́lì aláàánú bẹ̀rẹ̀ sí rántí mi láti òní lọ. áńgẹ́lì aláàánú ó yá bẹ̀rẹ̀ sí rántí mi láti òní lọ. áńgẹ́lì aláàánú ó yá bẹ̀rẹ̀ sí rántí mi láti òní lọ. áńgẹ́lì ẹ béèrè fún pé áńgẹ́lì aláàánú, áńgẹ́lì tó ní àánú lójú ó yá bẹ̀rẹ̀ sí rántí mi láti òní lọ. áńgẹ́lì tó ní àánú lójú ó yá bẹ̀rẹ̀ sí rántí ìdílé mi, bẹ̀rẹ̀ sí rántí àwọn ọmọ mi láti òní lọ. áńgẹ́lì aláàánú, áńgẹ́lì tó ní àánú lójú ó yá bẹ̀rẹ̀ sí rántí mi. gbogbo ọjọ́ Wednesday Olúwa ró mi ní agbára láti máa darapọ̀ mọ́ lórí òkè àánú ìtúsílẹ̀. ẹ jẹ́ á gbàdúrà yìí pé Olúwa ọjọ́ Wednesday tá a máa gbàdúrà fún àánú, Olúwa máa ró mi ní agbára láti lè máa darapọ̀ mọ́ kí n lè rí àánú gbà. Olúwa ró mi ní agbára, ẹ̀mí ró mi ní agbára, ẹ̀mí ró mi ní agbára. ẹ jẹ́ á gbàdúrà òní ní ọjọ́ àánú. bí àdúrà yìí ṣe ń parí lọ báyìí pé Olúwa áńgẹ́lì aláàánú nínú ọ̀sẹ̀ yìí lórí gbogbo ìṣòro mi, lórí gbogbo ohun tó ń bà mí lẹ́rù, lórí gbogbo ohun tó ń kọ mí léminú, áńgẹ́lì aláàánú o, ó yá bẹ̀rẹ̀ sí rántí mi láti òní lọ. áńgẹ́lì aláàánú o, ó yá bẹ̀rẹ̀ sí rántí mi láti òní lọ. áńgẹ́lì aláàánú o, bẹ̀rẹ̀ sí rántí mi láti òní lọ. ẹ gbé omi yín, ẹ gbé omi yín, ẹ gbé omi yín dání, ẹ gbé omi yín dání. Olúwa Ọlọ́run ayérayé, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, arúgbó ọjọ́, adàgbà mọ́ pààrọ̀ òye. ṣé ẹ ń gbọ́ mi dáadáa? ẹ jọ̀ọ́ ṣé ẹ ń gbọ́ mi? tẹ́ bá ń gbọ́ mi ẹ jẹ́ kí n mọ̀. ṣé ẹ ń gbọ́ mi? ẹ gbé omi yín dání, ẹ gbé omi yín dání, ẹ gbé omi yín, ẹ gbé dání ni, ẹ má gbé sílẹ̀. ẹ gbé omi yín sọ́wọ́ yín. ẹ má wo tàwọn tó ń flag programu, ẹ fi wọ́n lẹ̀ ń táwọn wálé ayé wa ṣe nìyẹn, ẹ jẹ́ kí wọ́n máa ṣe. ẹ fi wọ́n lẹ̀ jẹ́ kí wọ́n máa ṣe. ọ̀run ó ṣèdájọ́ fún wọn. tẹ́yìn bá ti ń gbóhùn mi ẹ jẹ́ kí n mọ̀. ẹ gbé omi yín dání. ẹ jọ̀ọ́ ṣé ń gbóhùn mi? ẹ jẹ́ kí n mọ̀, ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ń gbóhùn mi. ẹ bá mi kẹ́nìkan bá mi type ẹ̀ pé yes. nítorí mo fẹ́ gbàdúrà sí omi yìí ká tó lọ lò ó. tẹ́ bá ń gbóhùn mi ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀ pé ń gbóhùn mi kí n tó gbàdúrà sí omi yìí. kẹ́nìkan bá mi tẹ yes tẹ́ bá ń gbóhùn mi, yóò dára fún wa lórúkọ Jésù. ṣé gbogbo wa ti gbé omi wa síta? Ó dá mi lójú o pé wà á rí àánú gbà. Ó dá mi lójú o pé wà á rí àánú gbà. ṣé gbogbo wa ti gbé omi wa síta? ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ń gbọ́ mi. ṣé ń gbọ́ mi? ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ń gbọ́ mi. ẹ bá mi tẹ yẹ́ẹ̀sì o. Dá mi lójú o pé Maria nù gbà. Ọlọ́run Ábúráhámù o, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jákọ́bù wá ṣèyanu. Ó dá mi lójú o pé wà á rí àánú. ẹ jọ̀ọ́ kẹ́nìkan bá mi kọ́mẹ́ǹtì síbẹ̀ pé yẹ́ẹ̀sì tẹ́ bá ń gbọ́ mi o, kí n tó ya omi sí mímọ́ o. Ó dá mi lójú o pé wà á rí àánú gbà. yóò dára fún yín lórúkọ Jésù. ó yẹ gbé omi yín síta. Olúwa Ọlọ́run ayérayé, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó pọ̀ nípa àti agbára, gbé ọ̀gá ayọ̀ ológo. Bàbá gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́ òde ọ̀run ó yá gba ẹ̀yìn wa. Ọlọ́run ayérayé, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó pọ̀ nípa àti agbára, ọba àwọn ọba, ìwọ nìkan ni lánàá, ìwọ nìkan ni lónìí, ìwọ nìkan ni títí láéláé. Ọlọ́run ìpè àwọn wòlíì tòótọ́,
ó ní ká ya ọjọ́ èní sí ọjọ́ àánú, pé ó mọ̀ bá àfi àánú bá àwa ènìyàn pàdé. A sì ti wájú rẹ fún àánú. Olúwa, omi la gbàdúrà sí lónìí. Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, gbogbo alátakò àánú nínú ìrìn àjò ayé ẹnìkọ̀ọ̀kan, lórúkọ Jésù Kristi olùgbàlà, ọ̀run kó fi wọ́n sínú ìdè o. Gbogbo alátakò àánú tó jẹ́ pé ibi tí àwọn èèyàn bá ti dé tó yẹ kó rí àánú gbà, wọ́n máa takò wọ́n kì í jẹ́ kí wọ́n rí àánú gbà. Gbogbo ibikíbi tó yẹ kí wọ́n dé kí wọ́n ní rí ọkọ tí ó fẹ́ wọn, ogun alátakò ni tí máa ń takò àánú lára wọn. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, gbogbo ìwọ tí ó gbé omi dání lónìí, tí o bá ti lo omi lórúkọ Jésù, ó yá bẹ̀rẹ̀ sí rí ọwọ́ agbára Ẹ̀mí Mímọ́. Tí o bá ti lo omi bẹ̀rẹ̀ sí rí àánú gbà. Gbogbo alátakò àánú nínú ìrìn àjò rẹ lórúkọ Jésù, ó yá kó dòkú. Gbogbo alátakò àánú láti ìdílé bàbá àti ìyá wa, láti àárín ọ̀rẹ́, níbikíbi, níbi iṣẹ́, níbi òwò rẹ lórúkọ Jésù, ogun alátakò àánú ó yá kó dòkú lónìí lórúkọ Jésù. Omi yìí kó gbà kó tú ọ sílẹ̀ lọ́wọ́ wọn. Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó pọ̀ nípa àti agbára, gbogbo alátakò tó máa ń mú ènìyàn ṣẹ̀sín, tí kì í jẹ́ kéèyàn rí àánú gbà, tí wàhálà àti ìdààmú fi ń dé, lórúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ìwọ tó gbé omi dání, tó bá ti bẹ̀rẹ̀ sí lo omi, gbogbo ọ̀nàkọ́nà tí ogun alátakò tó bá fẹ́ takò ọ́ kó má ra àánú gbà láti lè fi ọ́ ṣẹ̀sín, ọ̀run kó máa dí ọ̀nà náà pa lórúkọ Jésù. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mọ́, gbogbo ẹ̀mí àìrí, gbogbo àmì burúkú, gbogbo ogun àtijọ́, gbogbo ogun ilé bàbá, gbogbo ogun ọjọ́ pípẹ́, èyí tó mú ogun àtakò àánú wá sínú ayé wa, lórúkọ Jésù Kristi, tó bá ti lo omi ó yá gba ìtúsílẹ̀. Lórúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ó yá kó wọnú omi yìí lọ. Agbára ìyanu ó yá kó wọnú omi yìí lọ. Ọlọ́run Elédùmarè, ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó pọ̀ nípa àti agbára, gbogbo ìwọ tí a gbé àánú rẹ mì pé ò ní ra àánú gbà, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, bí Hánà ṣe ra àánú gbà, bí Jábésì ṣe ra àánú gbà, bí Jóòbù ṣe ra àánú gbà, lórúkọ Jésù, gbogbo ìwọ tó gbé omi yìí dání, ó yá ìwọ náà bẹ̀rẹ̀ sí ra àánú gbà. Lórúkọ Jésù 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 bẹ̀rẹ̀ sí ra àánú gbà. Gbogbo ibikíbi tí a ti tilẹ̀kùn àánú mọ́, lórúkọ Jésù ilẹ̀kùn àánú náà kó bẹ̀rẹ̀ sí ṣí láti òní lọ. Nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí, nínú ọdún yìí, ilẹ̀kùn àánú kó bẹ̀rẹ̀ sí ṣí fún ọ. Olúwa, oníṣẹ́ àánú tí yóò jíṣẹ́ àánú fún ayé rẹ, tí ayé rẹ ó fi rí ìyípadà rere, ó yá kó bẹ̀rẹ̀ sí wá ọ rí. Oníṣẹ́ àánú, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, àmì tí kò jẹ́ kẹ́ ẹ pàdé, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, omi tó gbé dání ó yá kó ṣí àmì náà dànù. Lórúkọ Jésù, mo kọjá lọ pẹ̀lú ọwọ́ agbára Ẹ̀mí Mímọ́ sí gbogbo ibikíbi tí ẹ wà tí ẹ ti ń ké pe Ọlọ́run ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ̀mí mọ́ Ọlọ́run jáde lọ báyìí. Ó yẹ ẹ̀mí agbára tó ń ṣiṣẹ́ ìtúsílẹ̀, ẹ̀mí agbára tó ń ṣiṣẹ́ àánú, ó yá kó dìde báyìí. Oníṣẹ́ àánú tá a kọ mọ́ láti ọ̀run wá, pé kó máa ṣàánú ẹ lórí ohun gbogbo tó o bá ń ṣe, pé kó máa ṣàánú ẹ lórí ohun gbogbo tó o bá dáwọ́lé, ó yá láti òní lọ kó bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àánú fún ọ, ó yá kó bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àánú fún ọ, ó yá kó bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àánú fún ọ, ó yá kó bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àánú fún ọ. Èmi sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, kí ọdún yìí tó parí, kí oṣù yìí tó parí, kí ọ̀sẹ̀ yìí tó parí, ó yá ọdún àánú, ó yá kó ṣílẹ̀kùn àánú fún ọ. Ọ̀sẹ̀ àánú, ó yá kó ṣílẹ̀kùn àánú fún ọ. Ọjọ́ àánú, ó yá kó ṣílẹ̀kùn àánú fún ọ. Oṣù àánú, ó yá kó ṣílẹ̀kùn àánú fún ọ. Lórúkọ Jésù, Olúwa, mo pàṣẹ olùrànlọ́wọ́ tó ní àánú nínú ojú, olùrànlọ́wọ́ tó ní àánú lójú, tí ó jẹ́ pé gbogbo ibikíbi tó bá ti ń dé yóò máa fi àánú ojú rẹ̀ gbé ìrànlọ́wọ́ dìde, yóò máa fi àánú ojú rẹ̀ ṣàánú rẹ̀. Lórúkọ Jésù, ọ̀run kó gbé dìde fún ọ lónìí, ọ̀run kó gbé dìde fún ọ lónìí. Àmì tó wà lára rẹ, èyí tó jẹ́ pé àti olùrànlọ́wọ́ tó lé ojú àánú pàdé, ọ̀run fi náà ṣì dànù, ọ̀run fi náà ṣì dànù. Àmì tó wà lára ọmọ yìí tí ò jẹ́ kí ọkọ ṣàánú ẹ̀, àmì tó wà lára ọmọ yìí tí ò jẹ́ kí ìyàwó ṣàánú ẹ̀, àmì tó wà lára ọmọ yìí tí ò jẹ́ kẹ́ni tó yẹ kó fi ọ́ ṣàánú ẹ̀, kó lójú àánú kó fi fi ọ. Lórúkọ Jésù, àmì náà ọ̀run fi náà ṣì dànù. Lórúkọ Jésù, ọ̀run fi náà ṣì dànù. Lórúkọ Jésù, ọ̀run fi náà ṣì dànù.
lórúkọ Jésù ọ̀run fi iná ṣì dànù, lórúkọ Jésù ọ̀run fi iná ṣì dànù. Olùrànlọ́wọ́ kan ṣoṣo, aláàánú kan ṣoṣo tó ní àánú lójú, ó yá kó bẹ̀rẹ̀ sí dìde lórí ọ̀rọ̀ rẹ, lórí ọ̀rọ̀ ọmọ rẹ kó bẹ̀rẹ̀ sí dìde, lórí ọ̀rọ̀ ọkọ rẹ kó bẹ̀rẹ̀ sí dìde, lórí ọ̀rọ̀ ìyàwó rẹ kó bẹ̀rẹ̀ sí dìde. Àánú kó ṣí fún ọ, ilẹ̀kùn àánú kó ṣí fún ọ, ilẹ̀kùn àṣeyọrí kó ṣí fún ọ. Áńgẹ́lì aláàánú láti òní lọ kó bẹ̀rẹ̀ sí rántí rẹ, áńgẹ́lì aláàánú láti òní lọ kó bẹ̀rẹ̀ sí rántí rẹ. Agbára àánú, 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 ó yá kó wọnú omi yìí lọ, ó yá kó wọnú omi yìí lọ, ó yá kó wọnú omi yìí lọ, ó yá kó wọnú omi yìí lọ. Mo pa á láṣẹ lórúkọ Jésù kó tó pé ọjọ́ méje lónìí, ó yá kó ra àánú gbà, ó yá kó ní ẹ̀rí ńlá, ó yá kó ní ẹ̀rí ńlá, ó yá kó ní ẹ̀rí ńlá. Ọ̀run kó fi ọjọ́ èní ṣe àpẹẹrẹ àánú fún ọ, ọ̀run kó fi ọjọ́ èní ṣe àpẹẹrẹ àánú fún ọ, kó fi ọjọ́ èní ṣe àpẹẹrẹ àánú nínú ayé rẹ lórúkọ Jésù. Áńgẹ́lì aláàánú kó bẹ̀rẹ̀ sí rántí rẹ o, áńgẹ́lì aláàánú kó bẹ̀rẹ̀ sí wá orí o, áńgẹ́lì aláàánú kó bẹ̀rẹ̀ sí ṣílẹ̀kùn àánú fún ọ, áńgẹ́lì aláàánú kó bẹ̀rẹ̀ sí dìde ìrànlọ́wọ́ fún ọ, áńgẹ́lì aláàánú kó bẹ̀rẹ̀ sí gbé ọkọ dìde fún ọ. Gbogbo ìwọ tó wà lábẹ́ òun tó wá ọkọ, gbogbo ìwọ tó wà lábẹ́ òun tó wá ọmọ, gbogbo ìwọ tó wà lábẹ́ òun tó wá ìyàwó, gbogbo ìwọ tó wà lábẹ́ òun tó wá iṣẹ́, gbogbo ìwọ tó wà lábẹ́ òun tó wá ìwé ìgbélú, tó wá físà lórúkọ Jésù, gbogbo ìwọ tó wà lábẹ́ òun tó ṣe exam tó pass, gbogbo ìwọ tó wà lábẹ́ òun tí ọ̀rọ̀ rẹ ò yí ọ lórúkọ Jésù. Áńgẹ́lì aláàánú o, áńgẹ́lì aláàánú o, áńgẹ́lì aláàánú o, áńgẹ́lì aláàánú o, ó yá kó dìde ìrànlọ́wọ́ fún ọ, ó yá kó dìde ìrànlọ́wọ́ fún ọ ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ògo f'Olódùmarè, ògo f'Olódùmarè, ògo fún ọba àwọn ọba. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Omi wa a ó mu ni o, ẹni tó bá dẹ̀ lè fi tiẹ̀ wẹ̀ ẹ fi wẹ̀ kẹ́sì mú, yóò dára fún wa lórúkọ Jésù. Omi tá a gbàdúrà sí lónìí ẹ fi wẹ̀ kẹ́sì mú, yóò dára fún wa ní orúkọ Baba, yóò dára fún wa ní orúkọ Ọmọ, yóò dára fún wa ní orúkọ Ẹ̀mí Mímọ́. A ó sì rí ojú rere Ọlọ́run o, a ó sì rí àánú Ọlọ́run gbà ní orúkọ Jésù. Yóò dára fún wa ní orúkọ Baba, ní orúkọ Ọmọ àti Ẹ̀mí Mímọ́. A ó rí ojú rere àti àánú Ọlọ́run o. Mo kí gbogbo wa pé a kó àṣeyọrí ti tòní. Ẹ̀rí ẹ̀yin náà rí pé àwọn tó ń flag program I don't know, mi kò yé mi tó ń flag ẹ̀ fún àwa ìṣe blogger tábà ní bóyá wọ́n ń búyàn náà ṣe ń flag ẹ̀, ṣùgbọ́n ẹ fi wọ́n lẹ̀. Íńtánẹ́ẹ̀tì wà òkè, kò tiẹ̀ disturb rárá bí, torí mò ń monitor ẹ̀ bí, mò ń monitor ẹ̀. Ibì kan wà bí tó yẹ pé ó yọ green, tó bá yẹ pé ibi tó yọ green yẹn turn sí red, màá mọ̀ pé òkè íńtánẹ́ẹ̀tì ló ń dààmú níbí, but íńtánẹ́ẹ̀tì kọ́, àwọn tó ń flag ẹ̀ ni wọ́n flag program ni, àwọn ẹlẹ́mìí òkùnkùn ni. Ọlọ́run ó sì bì wọ́n wó lórúkọ Jésù. Ọlọ́run ó jẹ́rìí ara ẹ̀ fún wọn. Wọ́n fẹ́ mọ títóbi Ọlọ́run ni, wọ́n fẹ́ mọ bọ́lọ́run ṣe lágbára tó ni, yóò sì fi agbára rẹ̀ hàn wọ́n lórúkọ Jésù. Gbogbo wa a ó rí àánú gbà. Ọjọ́ Wednesday ní aago 7 Australian time, ẹ má bínú, aago 7 ìrọ̀lẹ́ lọ Australia, yóò jẹ́ aago 10 àárọ̀ Nàìjíríà. A máa pàdé fún àdúrà àánú. Ẹ jẹ́ ká máa pàdé fún àdúrà àánú. Ọlọ́run ní ká ya ọjọ́ Wednesday sí mímọ́ fún àkànṣe àdúrà àánú. Àdúrà àánú nìkan la máa gbà níbẹ̀. Gbogbo wọn tó mọ̀ pé àánú láyé rẹ̀ ń fẹ́, ẹ jẹ́ ká darapọ̀ ká jọ gba àdúrà yìí. A ó sì rí ọwọ́ Ọlọ́run nínú ayé wa. Kò ní rẹ̀ wá lórúkọ Jésù, kò ní sú wa. Ọ̀nà àrà tó mi ń bá wọnú àgbọn tí ò sẹ́ni tó yé, ọ̀run yóò ṣílẹ̀kùn àánú fún wa. Ọ̀nà àrà náà lómi ó bá ọ̀nà àrà ẹ mọ̀ gbà rí owó àti ra káàdì kò ní níyín lára lórúkọ Jésù. Iṣẹ́ yín ò ní dìṣẹ́ lórúkọ Jésù. Ilẹ̀kùn àánú ó máa ṣí fún yín ní gbogbo ọ̀nà láti òní lọ. Bí Ọlọ́run ṣe sọ pé ọjọ́ èní ni ọjọ́ àánú, láti òní lọ ilẹ̀kùn àánú yóò máa ṣí fún yín o, yóò máa ṣí fún àwọn ọmọ yín o. Ẹ ó sì jẹ́rìí sí agbára Ọlọ́run. Ní ọ̀sẹ̀ tó bọ̀, ní ọjọ́ Wednesday ní ọ̀sẹ̀ tó bọ̀, a tún pàdé ní aago 10 àárọ̀ Nàìjíríà, yóò jẹ́ aago 7 ní Australia, aago 7 alẹ́ ní Australian time. Yóò dára fún wa ní orúkọ Jésù Kristi olùgbàlà. Ọjọ́ Friday aago 10 alẹ́ Nigerian time ní ìṣọ́ òru tí a ṣe máa ń ṣe àdúrà wa ní ọjọ́ Friday àti ọjọ́ Monday. Aago 10 ni o, aago 10 Nigerian time. Yóò dára fún wa ní orúkọ Jésù. A ó sì rí àánú gbà, ojú rere àti àánú Ọlọ́run yóò máa tẹ̀lé wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi share program yìí, yóò dára fún yín ní orúkọ Jésù. Ẹ ó sì rí àánú gbà o. Ìbùkún Ọlọ́run yóò máa jẹ́ ti yín. Ẹ̀yin náà bá mi share, ẹ̀yin náà sọ fún àwọn ènìyàn àánú. Gbogbo ìwọ tó ń wá àánú fún àwọn ọmọ rẹ, ìwọ tó ń wá àánú fún ọkọ rẹ, ìwọ tó ń wá àánú nínú ìgbéyàwó rẹ,
Ọlọ́run ní ọjọ́ ìní pé ọjọ́ àánú ni ká fi máa gbàdúrà àánú lórúkọ Jésù, a ó sì máa rí àánú gbà o. Ìbùkún Ọlọ́run yóò máa jẹ́ tiwa, àánú àti ojúrere rẹ̀ yóò máa jẹ́ ti èmi àti ẹ o. Ojú òsì ní tiwa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbogbo ibi tí ọ̀tá ti tilẹ̀kùn àánú mọ́ wa, ọ̀run yóò bẹ̀rẹ̀ sí ṣí ilẹ̀kùn àánú náà, yóò bẹ̀rẹ̀ sí ṣí ilẹ̀kùn àánú náà. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi tẹ love yìí, ẹ rí pé tẹ́ bá ń tẹ̀ bẹ́ẹ̀ yẹn wọ́n ní lè flag ẹ̀. Àwọn tó ń flag ẹ̀ àmọ́ nǹkan tí wọ́n tó rí o tó fi ń flag ẹ̀, yóò dára fún wa lórúkọ Jésù. Ṣùgbọ́n ó dà pé bóyá ó possible ọmọkùnrin kan níbi India báwọn àlìmọ́jèrì ẹ̀ ní Ọlọ́run kó dáríjì mí, ó ní kí n wá òun lè bá mi ra viewer tí n bá fẹ́ viewer 200 yóò ná mi ní $35. Mo sì lé mi kì í ṣe irú ẹ̀, mi pọn dandan kò ń ṣe rẹpẹtẹ kérò pọ̀, ṣùgbọ́n káwọn tó bá wà ń bẹ̀ kí wọ́n rí ọwọ́ Ọlọ́run. Mo ní mi ò ní interest. Ó ní tó bá fẹ́ bá mi ṣe subscribe lórí YouTube èèyàn 1000 ó yá $20 bí nǹkan ló pè. Mo ní mi ò ń ṣe irú ẹ̀, èmi ò no. Ọlọ́run ní máa ń polongo ara rẹ̀, Ọlọ́run ló máa ń jẹ́rìí ara rẹ̀, kì í ṣe èrò rẹpẹtẹ. Bóyá ó wá lè jóun ló lọ ń ṣiṣẹ́ burúkú pé nígbà tó máa ń flagi bóyá máa wá bá òun láéláé, ó tanra ẹ̀ jẹ. Wọ́n ti ń pè láti ìgbà tí mo ti ń ṣe marriage affairs náà tí wọ́n ń pè mí bẹ́ẹ̀. Èmi kàkà bẹ́ẹ̀ owó yẹn $30 $20 yẹn tí bá papọ̀ tí bá fún èèyàn kan yóò ṣàdúrà fún mi.